ẹ̀rù ló ń bá wọn tí wọ́n ṣe wá àmọ́. Islam ò ṣe defend lẹ́yìn kan fi tọrọ jẹ. Bá mi wá láti defend. ẹ jẹ́ kí n make submission kí n bọ́lẹ̀ ẹ̀yin bàbá mi mo kí gbogbo ilé ẹkúlé o ìyá mi host mo kí bàbá mi ms bàbá mi OLOWO-EKO bàbá mi àkànbí ọlọ́ba ẹ ti di MTN everywhere you go ní ọmọ àtẹ̀lé káàkiri ní ẹ ṣeun ẹ̀dẹ̀kú lọ́yẹ̀ ọmọ aládé lèmi bọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé company tán kọ́ sí Áfíríkà àmọ́ pé nǹkan tó ń jẹun tó ń fẹ́ṣẹ̀ àwọn yẹn lówó nìyẹn bọ̀ ẹ ti ń disconstruct company yẹn torí mo mọ̀ kójoojúmọ́ òní òye ń yí àwọn ọmọ aládé pẹ̀lú ìwé òfò tọ́gbé wá fún wa àwa kan fojoojúmọ́ bú ìjọba ni ìjọba lọ́tún a máa fi ìjọba yin ìjọba ní tábà lè disconstruct nǹkan tó wà ní ọpọlọ wa ká lè wo ọjọ́ iwájú future wa pé resources wa tó wá pín lórí ilẹ̀ wa báwo làwọn kan ṣe máa pọ̀ lórí ilẹ̀ wa tá máa lọ kó fún wọn nílẹ̀ ilẹ̀ òfò ilẹ̀ ìbànújẹ́ àwọn wá ń fowó tiwa nǹkan tó wá máa ń dùn mí jù wọ́n lè gbẹ̀rẹ̀ sagolo méjì síwájú pẹ̀lú odidi ẹran kan láwọn ọmọ wọn kan máa jẹun kó máa ṣe kínní lẹ́pà àwa méjì gan àti ìjẹran 1000 tí can you imagine bọ̀ ẹ wo ẹ náà lẹ́ ń disconstruct gbogbo nǹkan tó ti kó sí wa lọ́pọlọ ẹ ṣeun gan Lódùmarè máa kún yín lọ́wọ́. ẹ ṣe gan ẹ lè drop so tabari mùsùlùmí so eléyìí tí mo fẹ́ kà yìí. ṣé ayọ̀bá mi ayéníkọ̀kọ̀ sọ pé kò rí bẹ́ẹ̀ tá bá ti gbé yín wá sókè ẹ̀yin wá prove ẹ̀ fún wa wípé kò rí bẹ́ẹ̀ kò sí pé ẹ̀ ń ṣe pé fi hàn kò sí pé ẹ̀ ń bu anybody be civil. wọ́n máa behave customer ní mi ni wọ́n máa behave. Okay. Ó yá à ń gbọ́ yín ayéníkọ̀kọ̀. ẹ kú àlẹ́ o. ẹ kú àlẹ́. ṣe wàá pa. I'm try. ó dà áyà ò ní ẹ sọ pé ó yẹ kí bàbá lè fẹ́ ọmọ ẹ̀ áyà ò ní ẹ bá ayé bọ́ta. Gẹ́ẹ̀tì nǹkan tí wọ́n sọ pé bàbá lè fẹ́ ọmọ ẹ̀ ọmọ tó bí out of wedlock ọmọ ẹ̀ obìnrin tó bí out of wedlock tí ó ń ṣe pọ́n ṣe gbéyàwó wọ́n ṣe yìgì wọ́n so yìgì fún tó jẹ́ pé obìnrin míì ló lọ bí fún ọ àbí tí ó ṣáà ń ṣe pọ́n so yìgì gẹ́ẹ̀tì bẹ̀rẹ̀ right so that ẹ máa lè mọ nǹkan tẹ́ fẹ́ prove. àlàyé yìí ò dín ìyẹn mi dáadáa. ẹ má bínú Muhammadu tó ń ṣòfin péyàn tí ò bá ṣèyàwó pẹ̀lú obìnrin tó bá fi fún wọn ra wọn ló tó bá bímọ pé bàbá yẹn lè Muhammadu gan mi ò sọ pé gbogbo ìyàwó tó fẹ́ kò sí èyí tó ṣe nẹ̀ka ìfún ọwọ́ agbára ló fi fẹ́ gbogbo wọn so a máa débi ìyẹn náà. ọ̀dà ibi kẹ́ lọ sí ni pé Yorùbá sọ igi pẹ̀lú obìnrin ọmọ kí n bá bí ọmọ àlè ni àbí. ní Islam irú ọmọ bẹ́ẹ̀ Islam sọ bẹ́ẹ̀ kò pu ọ́ ń bẹ̀ yẹn. ṣe rí báyẹn mo láìkì yín báyìí ṣe rí pé òótọ́ la sọ torí àwọn kan máa sọ pé àwọn ms yẹn irọ́ ni wọ́n pa confam ni òun lẹ ti gbọ́ lẹ́nu mùsùlùmí yìí so ẹ jẹ́ kí á tẹ̀síwájú nǹkan tí wọ́n fẹ́ wá fi Islam ṣe ṣáàtúnṣì níyàn tó ti fẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀ mùsùlùmí kan ló ti wá sókè yìí ó ti confam pé òótọ́ ni kò sí irọ́ ń bẹ̀. wọ́n á ti so igi ọmọ kan bá bí ń bẹ̀ ọmọ àlè ní Islam sọ bẹ́ẹ̀ kò pa ọmọ sí náà ni. so irú ọmọ bẹ́ẹ̀ bàbá ẹ̀ lè bá sùn tó bá fẹ́ ó lè fẹ́ tó bá fẹ́ fẹ́ àbí kò lè fẹ́. kò lè fẹ́ o ọmọ kó bí. nǹkan tá à ń sọ náà nínú Islam irú ọmọ yẹn bàbá yẹn lè fẹ́ torí pé ọmọ yẹn ṣẹ̀ríà kò recognize ẹ̀ àjẹgbéjáde ń bì agbéjáde nínú tafsir alikutubi òun ló wà ń bì tá a kà yìí. bàbá yẹn ò lè fẹ́ bàbá lè jẹ́ ọmọ kó ti bí yẹn kò lè fẹ́ lóòótọ́ ọmọ àlè lọ́mọ sí náà ni àmọ́ kò lè fẹ́ kò sínú Islam bẹ́ẹ̀. nǹkan tẹ́yìn sọ nìyẹn nǹkan tẹ́yìn sọ kọ́ ló wà ní tafsir nǹkan tí tafsir sọ ni pé irú bàbá bẹ́ẹ̀ ó lè bá irú ọmọ bẹ́ẹ̀ ó lè fẹ́ àti òun àti ìyá ẹ̀ kó máa pẹ́pọ̀n fún wọn nǹkan tó wà ní tafsir nìyẹn. yá o ibi kọ́kọ́ sọnù kọ́ àná ẹ̀yà o. kí ni nǹkan tí wọ́n ń sọ báyìí tafsir ló wà wájú mi. ẹ̀ka tafsir náà kì í wò èmi ń gbọ́ English ẹ̀ka kì í gbọ́. alright Olówó-EKO ṣe wà ń bẹ̀. gbé French jáde ẹ lè bá wọn gbé jáde ní French. ẹ gbọ́ ìgbà yín gbé French jáde. bẹ́ẹ̀ ni a gbọ́ French dáadáa. àwọn bá ti lọ tafsir Kutubi ṣáwọn ò lè gbé jáde ni. ẹ kí n wò bí mo lè get kíní ní French kí n bá yín. ẹ tẹ̀ ní SAGBT náà ẹ bá ti ní kó gbé wá fún yín ní French. okay
ChatGPT mo kí lágbára gbogbo jà ilé láàlú. ms bàbá olówó èkó àkọ́bí ọlọ́ba sheik mo kí yín o ms bàbá ẹ kàn máa copy ẹ máa wá paste ẹ sí kíní ẹ máa ní kó translate ẹ sí French word for word so ó máa translate ẹ host mo kí yín o ẹ kú ètò. ẹ ṣé sà, ẹ káàbọ̀ sà. Yes, ma'am. A rí àwọn kan náà tí wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀ kí wọ́n send request. kò sí nǹkan kan tí ò rí bẹ́ẹ̀ Muhammadu ò lójútì ẹni tó bá ọmọ ọdún mẹ́sàn-án sùn at 57 ṣé ìyàwó ni. New Dawn sọ wípé New Dawn sọ pé nikah is not marriage in Arabic. Nikah is like an introduction now. Muhammadu ṣe ìyàwó mọ́kànlá ni Muhammadu fẹ́ kò sí èyí tó evidence wà fún pé ó ṣègbéyàwó fún ó kàn ń kẹ́pọ̀n fún gbogbo wọn ni. ṣẹ́ni yẹn lè kà ó ti gbé wá ní French. ó yá ayé ní Muhammadu kọ̀ọ̀kan. ọ̀dọ́mọdóyà. mo fẹ́ kíkà. Kà síta ká lè mọ̀ pé ń kà ẹ kà síta. Ok, on est la filiation et l'alliance sont deux concepts. Et moi, du coup, qui englobent toute forme de lien de parents entre les êtres humains. Ibn al-Ahabi a dit, le nasab désignait le ménage licite des friandes entre l'homme et la femme à travers le mariage. Si cela se produit par le péché, alors ce n'est qu'une création physique et non une véritable filiation reconnue par la loi. Pour cette raison, la fille issue de la fornication n'est pas considérée comme sa fille, selon l'opinion la plus juste parmi nos savants et la position la plus solide en religion. Et il n'y a pas de fellation reconnue légalement, alors il n'y a pas non plus d'annonce légale. Ainsi, une fille issue de la formation ou la mère d'une telle fille n'est pas interdite en mariage. Ce qui est interdit par le légisme ne peut pas. ẹ ti kà ẹ ti rí ó yẹ ṣe understand nǹkan tẹ kà báyẹn. Ìbá kíyàn sọ pé n'est pas interdit par le mariage kò sọ pé bàbá rẹ̀ lè dò. Kò sọ pé bàbá ẹ lè fẹ́. fẹ́ wọn ò ní bá a sùn ni. Kí ló wí? Àkànbílẹ̀ kó dákẹ́ Fẹ́sùn ò ní bá a sùn. Àkànbílẹ̀ wọn bẹ́ẹ̀ nù kó dákẹ́ o. Ó bá ṣe kí? ìyàwó fún obìnrin ṣe ní bá a sùn ni. Má ṣe ìyàwó fóbìnrin wọn má bá a sùn. Nà òun ló wà níbí náà. Kí ló sọ? Ó sọ bẹ́ẹ̀ náà Ìhun kẹ́yìn sọ. ẹ ṣe sùúrù òun ló sọ ń bì yìí náà. Òun ló sọ ń bì yìí náà. Légalement, alors il y a. Òun ló sọ ń bì pé àìsí ònèfilé ìzúl de la fornication. Èyí kẹ́yìn náà kà í gbọ́ ó pọ̀ o. ms gẹ̀ẹ́tì ẹ wo ibi tó ti sọ pé ó ní fornication òun ló sọ yìí. ms ní sùúrù ibi tó ti ní làmẹ́ ó ní màmẹ́ nà àti ọmọ obìnrin náà la fi ẹwọ fíìlì yẹn ọmọ obìnrin yẹn ló ń sọ ó ní ó lè fẹ́ ọmọ tá a bí nínú fornication àti ìyá ẹ̀ ó ní bàbá yẹn ó lè ṣe kí ni ó lè máa kẹ́pọ̀n fún ó lè fẹ́. Yàyò ó ní nípa interdit mariage ni o ó ní àlè kò interdit fún ó bá ti bímọ náà ó lè báwo ni wọn sọ kí ni yẹn gbà nísìnyí bí kẹsì sọ pé ó bí máa lè kí mo gbà fún yẹn ó lè padà wá ṣe mariage ó lè padà wá ṣe kò burú fún un láti aṣọ ìkíná fún padà òun kan sọ nìyẹn o. ayé ní kọkọ nǹkan tó ń sọ mí báyìí ó ní tó bá jẹ́ pé ọmọ yẹn ó fẹ́ ní legally ó bá ṣègbéyàwó tó tọ́ súnà ó ní kò lè fẹ́ ó ní àmọ́ tó bá bí tó jọ ọmọ àlè tí ò tọ́ súnà ó ló lè fẹ́ ọmọ náà àti ìyá ẹ̀. wọ́n sọ bó ẹ̀yin lẹ́sìn kí náà gbọ́ nǹkan sọ ní pé ayé ní kọ̀ọ̀kan ní sùúrù ms baba tẹ bá kọ́pì kinní yẹn
tẹ bá copy ẹ̀ tẹ lọ paste ẹ̀ pé kó translate ẹ̀ word for word ó máa gbé meaning ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ó máa ṣe in tabular form ó máa gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn so gbogbo nǹkan tí ayé ní kọ̀ọ̀kan sọ a máa lè rí straight up ó máa gbé gbogbo meaning nǹkan tó ń translate á gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn in tabular form even tá a bá fẹ́ ṣe sí French Yorùbá àti English papọ̀ ó máa ṣe in tabular form á dẹ̀ kọ meaning ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ara wọn papọ̀ so mo wò pé by that ó máa explain better. ẹ̀rùn kò ṣẹlẹ̀ ẹ̀rùn kò ṣẹlẹ̀ fún ayé ní kọ̀kọ̀ mi fẹ́ kọ́ tẹ rose fún yín. ẹ̀rùn kò ṣẹlẹ̀ òun ni wípé ìyá náà ó bá bímọ fún ọmọkùnrin náà láì tí ì so igi tẹ́lẹ̀ ẹ̀rí ó bá bímọ fún ọmọ láì tí ì so igi lóòótọ́ ọmọ àlè ni àmọ́ nǹkan pé bọ́tà wa ń sọ pé lẹ́yìn pé ó bá ti bímọ náà ó lè padà wá so igi fún but ọmọ yẹn ọmọ àlè ni lóòótọ́ ọmọ yẹn ó lè padà wá so igi fún. ṣé bàbá náà lè fẹ́ ọmọ náà ṣé bàbá náà lè fẹ́ ọmọ náà. ayé ní kọ̀kọ̀ ṣé bàbá náà lè fẹ́ ọmọ náà. bàbá yẹn kò lè fẹ́ ọmọ náà. ó bá ọmọ yẹn gan tí bàbá yẹn bá kú ọ̀ ní pé ogún ọmọ yẹn kí bàbá yẹn jẹ Dangote ogún ò lè kán bẹ́ẹ̀ ni. so bàbá yẹn lè fẹ́ ọmọ yẹn kó tún bá a sùn kò ń sọ ọmọ ẹ̀ náà ọlọ́ba ẹ má lo ọmọ yẹn náà ní kẹ́ máa lò Islam ọmọ wà náà ní dẹ̀bi kẹ́ rú máa ni lò náà kò lè yáyé ní kọ̀kọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe ọmọ yẹn náà ní kẹ́ máa lò kò lè yáyé ní kọ̀kọ̀ bẹ́ẹ̀ yẹn ẹ máa ní ọmọ náà. ṣé a rí pé náà ni ayé ní kọ̀kọ̀ ń lò látàrọ. wọ́n ní kó translate ẹ̀ in tabular form so. àti ní àǹfà kan bí báyìí tóun náà sọ pé kò rí bẹ́ẹ̀. ẹ lè gbẹ́ nìyẹn sókè. ayé ní kọ̀kọ̀ kẹ́ gbà fún àyẹn wọlé. ayé ní kọ̀kọ̀ ẹ ṣe gan o ẹ máa bá wa ká lọ ẹ máa bá wa bẹ́ tó bọ̀. wọ́n tẹ̀ try èdè yẹn ló kàn ṣòjóró. òun rè ó ní marriage if it occurs through sin òun ni wọ́n translate ẹ̀ sí French ní ẹgbẹ́ kan yìí so ó dàn pàfà yẹn kò tí ì wọlé tán. táàfà wà ń bẹ̀. wọ́n ti débẹ̀ kí ni wọ́n ń pò yìí. a lọ gọ síbẹ̀ ni. kí ni wọ́n ń pò yìí lọ́wọ́. wọ́n kà líla fi. so tó dáa fẹ́ hand over fún ìyá wa káwọn náà lè sọ̀rọ̀ 2 hours bí la fẹ́ lò ń bì it's already 7. Okay. so ìyá wa náà sáré gbé àwọn obìnrin tó bá wà ń bí wọ́n á gbé wọn débẹ̀ sharp sharp. so bí Alifaruki yẹn bó ṣe ń tó ṣe ń load lọ́wọ́ mo sọ mo ní ó ní nǹkan tí wọ́n wá fi Islam ṣe fún àwa ọmọ kóòtù òjìrì and the reason tá a ṣe gbọ́dọ̀ make sure pé a kúrò ń bẹ̀ a kúrò ní oko ẹrú ẹ̀sìn yìí slavery ni wọ́n mú wá fún so nǹkan tí mo fẹ́ kà yìí asbabu nuzul Quran chapter 38 verse 5 to 11 òun ni mo fẹ́ kà yìí so I really understand nǹkan tí Muhammadu sọ ń bì tó fi torí ẹ̀ gbé ẹ̀sìn Islam wá fún wa gangan so wọ́n sọ ń bì so ẹ kí n mú ọ ní ṣólówó Èkó wà ń bẹ̀ ibi ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ o olówó Èkó ṣe wà ń bẹ̀ ó ní when Abu Talib fell ill. nígbà tí ó rẹ Abu Talib tààrẹ ò yá. the Quraysh and the prophet went to visit him. There was close to the head of Abu Talib enough room for one man to sit. wọ́n pọ̀ tí yàrá pọ̀ tó súnmọ́ ibi tí Abu Talib wà tí àwọn èèyàn kan lè jókòó sí. mo fẹ́ káwọn èèyàn wá kan screen record nǹkan tá à ń ká yìí o. So Abu Jahl rushed to prevent the prophet from sitting there. arákùnrin kan jẹ́ Abu Jahl kò wá fẹ́ kí Muhammadu kó jókòó síbẹ̀. They complained to Abu Talib about Prophet Muhammad. wọ́n sọ fún Abu Talib nípa Muhammadu. Abu Talib said to the prophet. Abu Talib sọ fún Muhammadu pé. Son of my brother. ọmọ ẹ̀gbọ́n mi. What is it that you want from your own people? Kí ni nǹkan náà tó fẹ́ látọ̀dọ̀ àwọn èèyàn rẹ̀ àwa tá a jẹ́ èèyàn rẹ̀ kí ni nǹkan tó fẹ́? He said. Ó wí pé. Oh uncle, I want from them one word. Ó ní nǹkan kan lòun fẹ́ látọ̀dọ̀ wọn ọ̀rọ̀ kan.
by means of which all the Arabs will surrender to them. tó jẹ́ pé gbogbo àwọn ìran Arab pátá wọ́n á jupájú sẹ́lẹ̀ fún wọn. And the non-Arabs will pay exemption tax to them. àti àwọn ẹ̀yà ìran tí wọn kì í ṣe Arab tí wọ́n á máa sanwó ìtanràn owó orí tí wọ́n á máa san fún. ìyẹn àwa tá a jẹ́ ọmọ Yorùbá ni wọ́n sọ bí o pé non-Arab ni wá àwa náà máa san owó fún wọn. What is the word? ó ní kí ni ọ̀rọ̀ náà? He asked and he said. Ó fi kún ó dẹ̀ wípé. There is no deity except Allah. Ó ní kò sí ṣìgìdì kan àyàfi ṣìgìdì Allah. They all exclaimed. Gbogbo wọn bá lanu wọn ṣe ẹni tó káwọ́ mọ́rí. Does he make all the gods one God? Wọ́n ní ṣé o ti ṣe gbogbo àwọn ṣìgìdì lẹ́yọ kan ni o ti sọ wọ́n dẹ́yọ kan. Then the Quran was revealed. Kùránì bá sọ̀kalẹ̀. Nǹkan tí mo fẹ́ kẹ́ rí bí ni pé níwọ̀n bá àgbà ìjọ tó bá di sọ pé la ilaha illallah. Ẹ bá wa mute ẹni ìjẹjọ. Ọjọ́ tó bá ti juwọ́lẹ̀ tó ti sọ pé la ilaha illallah ìtumọ̀ ẹ̀ ní pé o máa ṣẹrú fún ìran Kùréṣì, ìran Lárúbáwá, o máa san exemption tax, o máa lọ san fún wọn, o máa bá wọn bọ ṣìgìdì wọn. Tó o bá lówó o máa kó owó ẹ lọ sí Saudi, o máa fi fìdí wọn. So nǹkan tó torí ẹ̀ gbé ẹ̀sìn yín wá ní pé ká lè bá a ṣẹrú fún ìran Lárúbáwá. Ọjọ́ tó bá ti gbà fún Allah tó ti sọ pé la ilaha illallah, ọjọ́ yẹn o ti di ẹrú fún ìran Lárúbáwá. O máa kó exemption tax, gbogbo wa la rí exemption tax, òun ni ìṣákọ́lẹ̀. O máa forí balẹ̀ fún ìran Lárúbáwá. Ìtumọ̀ ẹ̀ ni wípé ẹ̀sìn Islam yìí wọ́n gbé wá sí ilẹ̀ wa ká lè bá a dẹrú fún ìran Lárúbáwá. À lè bá máa san ìṣákọ́lẹ̀ fún ìran Lárúbáwá. It's as simple as that. Tẹ́yìn náà báyẹ̀ ti rí wọ́n máa ní ó yá ẹ dá síta láà ẹ máa kówó lọ sí ilẹ̀ Lárúbáwá, ẹ máa lọ omi ilẹ̀ yín kò ní jẹ́ nǹkan kan lójú yín. Ẹ máa sọ pé omi Zemzemi mi òun lè fẹ́ lọ bọ. Òkè Àràfá ni ẹ ní nífẹ̀ẹ́ sókè Olúmọ mọ́. Òkè Àràfá lẹ fẹ́ lọ, omi Zemzemi lẹ fẹ́ mọ, omi odò Ògùn kò ní jẹ́ nǹkan lójú yín mọ́. Gbogbo nǹkan tọ̀dọ̀ tí yín yẹn kò ní jẹ́ nǹkan. Ẹ máa ṣẹrú. Gbogbo iṣẹ́ tẹ bá ṣe láàárọ̀ lọ́sàn-án tó bá kù díẹ̀ kẹ́ kú ẹ sọ pé àìrọ̀ àfi kẹ́ lọ sí Mẹ́kà o. Tó bá tẹ bá tiẹ̀ fẹ́ kú gan ibẹ̀ yẹn lóhùn yín kẹ́ kú sí. Wọ́n wá mọ̀ ṣe débi pé wọ́n tún wá parọ́ fún yín wípé ẹni tó bá ti kú sí ìlú wọn ó máa lọ sálùjọ náà. Torí pé wọ́n mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wá nǹkan tẹ́ ń bọ̀ wá forí balẹ̀ fún yẹn ó máa ń gba ẹ̀jẹ̀ èèyàn. Ó ṣeé ṣe kó jẹ́ pé ó máa gba ẹ̀jẹ̀ yín ìwọ tó rí ẹ bá gbàbọ̀dè ẹni yẹn ẹ̀jẹ̀ ẹ máa gbẹ síbẹ̀, á mu ẹ̀jẹ̀ Allah máa mu ẹ̀jẹ̀ ẹni yẹn á kú síbẹ̀. Wọn ò ní release òkú ẹni yẹn. So ìdí tán yìí sọ pé kẹ́ ẹ máa ṣe la ilaha illallah ò nìyẹn. Ẹ lè bá máa ṣẹrú fún ìran Lárúbáwá. Mo make sure very very short so that àwọn tó screen record wọ́n á lè repost. So fún ìdí èyí a máa jẹ́ kí Sheikh Yoyansh ìyá wa tó wà níbí káwọn náà continue níbi tí abáde wọ́n á lè tún ka 1 or 2 fún àwọn obìnrin tí ó wà níbí. Àwọn náà lè understand nípa Islam. Sheikh ṣe wà níbẹ̀. So ó gba àwọn so ẹ bá mi gbé Sheikh sí big screen ẹ ṣe. Okay, mo fẹ́ kí gbogbo lé àbọ̀rú àbọ̀yè sáwọn sexy ọmọ aládé tí mo dẹ̀ ṣe assalamu alaikum wa rahmatulahi wa barakatuh fáwọn ẹrú ṣìgìrì Allah sallallahu wa alaikum assalam wa rahmatulahi wa barakatuh. Ẹ ṣé gbogbo lé. Thank you very much, host. Thank you for having us. So, ẹ mọ̀ pé specialty mọ́mí ọ̀bọ kùfàr ní tọ̀dọ̀ táwọn obìnrin ṣe get. A dẹ̀ ti rí pé yes lóòótọ́ tá a bá gba òfin Sharia tá a bá implement Islam ní society wa àwa obìnrin la máa jìyà jù. Hence why I'm here to speak up for women and èmi mò ń represent mọ́mí gbogbo àwọn kèfèrí bí ẹ̀yin bí OLOWO-EKO bí MS Baba èmi ni ìyá ńlá àwọn ṣe get. So mo fẹ́ tú àṣírí Islam fún yín àti àṣírí Quran. Ìdí tó jẹ́ pé èmi as obìnrin èmi ò lè gbà fún Islam mi lè gbà fún òfin Sharia is exhibit number 1. Ẹ jẹ́ n gbé sókè. So a ti kà á tẹ́lẹ̀. Jáde ń sìn wọ́n fẹ́ lọ gbé wá ni. So aya ta fẹ́ lọ ni Surah An-Nisa, that's Quran chapter 4
aya number 34. Tí n bá ti kà á tán, màá wá ka nǹkan tó bí aya yìí. Ẹ rí wípé lóòótọ́ olórí burúkú ló ń ṣe Islam. Oh, a'udhu billahi minash shaitanir rajim. All right, so ẹ jẹ́ ká aya yẹn. Quran 4:34. Only men are the caretakers of women. Wọ́n ní ọkọ lólówó orí aya. Since Allah has made some of them excel the others. Nígbà tí Allah ti ṣe kó jẹ́ àwọn ọkọ ni wọ́n borí, ó gbé wọn borí àwọn ìyàwó wọn. And because of the wealth that they have spent. Nítorí ọlá àwọn owó tí wọ́n ná sọ́wọ́n ìyàwó wọn lẹ́nu. So the righteous women are obedient and guard the property and honor of their husbands. Àwọn aya rere tó dá lọ́ọ̀dẹ̀ ọkọ ni àwọn ìyàwó tí wọ́n gbọ́ràn sọ́kọ wọn lẹ́nu. In their absence, with the protection given by Allah. Tí ọkọ wọn ò bá síndé tí wọ́n ń dáàbò bo gbogbo nǹkan tí Allah pèsè fún ọkọ wọn. As for women of whom you fear rebellion. Fún àwọn ìyàwó yín, àwọn aya yín tẹ́ ẹ bá fura sí. Convince them. Allah ní kẹ́ kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ kẹ́ gbà wọ́n nímọ̀ràn. Leave them apart in bed. Ó ní tí wọn ò bá gbọ́ ẹ fọ́rùn dùn wọn, ẹ má súnmọ́ wọn, ẹ má ṣe pàpàpà ṣubú pẹ̀lú wọn. And beat them. Ó ní lẹ́yìn náà tí wọn ò bá gbọ́, ó lè nà kẹ́ fọ́gò mọ́ lórí, kẹ́ ṣaládàá, kẹ́ fọ́gi mọ́ lórí. Then, if they obey you. Ó ní àmọ́ tó bá gbọ́ràn sí ẹ lẹ́nu. Do not seek a way against them. Surely Allah is the highest and the greatest. Ó ní ẹ ṣe dáadáa pẹ̀lú wọn, ó ní Allah ló tóbi jù, òun ló mọ̀ jù. Okay, so host ẹ bá rí pé aya yìí ó sọ wípé àwọn kọ́ lè na ìyàwó wọn. So a fẹ́ wo nǹkan tó bí aya yẹn because àwọn Mùsùlùmí máa ń parọ́. Wọ́n máa ní àkọ́nà wọn yẹn o, okó lọ ní kọ́fì nà wọ́n o, pẹ́ẹ̀nì lọ ní kọ́fì nà wọ́n o, pẹ́ńsù àbí fẹ́dà lọ ní kọ́fì nà wọ́n. Wọ́n máa ń parọ́. So a máa wá wo ìdí tí aya yẹn ṣe sọ̀kalẹ̀. Gbogbo ilé gbọ́dọ̀ mọ̀ pé ẹ̀sìn Islam ẹ̀sìn scam ni because tẹ́ bá wo nǹkan kan máa gbọ́dọ̀ ṣẹlẹ̀ kí aya tó sọ̀kalẹ̀. That is very convenient. That is very suspicious. In Kokwashele. So which means Allah is limited by human decision. Because this scenario bashele, Allah only review ayah. So eja wo sababu nozu. Fún gbogbo lete ba mon nkan tó ń jẹ́ sababu nozu. Sababu tó gbé ayah wá. So eja wo nkan tó ṣẹlẹ̀ ní 4:34 yìí. Asare kami ní ká gbogbo ìtàn nkan tó ṣẹlẹ̀ yẹn la ma point out in there. So only the ayah, men are in charge of women, was revealed about Sa'd ibn Rabi. Wọ́n ní ayah yẹn sọ̀kalẹ̀ nípa Sa'd ibn Rabi. Who was one of the leaders of the helpers. Ó jẹ́ kan nínú àwọn olórí olùrànlọ́wọ́. And his wife Habiba bint Zayd. Ìyàwó Habiba tó jẹ́ ọmọ bint Zayd. It happened that Sa'd hit his wife on the face because she rebelled against him. Ó ṣẹlẹ̀ pé Habiba ò gbọ́ràn sí Sa'd lẹ́nu, Sa'd dẹ̀ fún lẹ́sẹ̀ lójú. Then her father went to see the prophet. Bàbá ẹ̀ bá gbéra wọn bá lọ sílé Muhammadu. He said to the prophet, I gave him my daughter in marriage and he slapped her. Ó ní òun fún lọ́mọ òun kó fẹ́ ọmọ òun, ó dẹ̀ ná ojú ọmọ òun wú. Irú ìwà wo rèé? The prophet now said, let her have retaliation against her husband. Muhammadu bá sọ fún bàbá ìyàwó pé jẹ́ kí ọmọ Habiba kó lọ ṣe tiẹ̀ padà. As she was leaving with her father to execute the retaliation, bí Habiba àti bàbá ẹ̀ ṣe fẹ́ lọ kọ́ fẹ́ lọ gbẹ̀san padà. The prophet said, come back, Gabriel has come to me. Ẹ má dúró, Allah ti gbé ayá wa, ẹ má tí ì lọ. The messenger of Allah said, we wanted something while Allah wanted something else. Muhammadu ní a fẹ́ gbẹ̀san àmọ́ Allah fẹ́ nǹkan míì, ẹ dúró. But whatever Allah wants is good. Gbogbo nǹkan tá Allah bá fẹ́ dáadáa ni. So retaliation was suspended. Bá Allah ṣe ní ìyàwó gbọ́dọ̀ gbẹ̀san nìyẹn. So exhibit number 1, àti rí wípé scam gangan lẹ̀sìn Islam because progressive revelation tẹ́ máa ń sọ̀rọ̀ nípa pé Quran wọ́n compile in over 23 years. It makes room for convenience because ṣe rí pé nínú àyà yìí Ànábì ti kọ́kọ́ sọ fóbìnrin yẹn ó yá lọ́nà títí ẹ padà. Ìgbà tóbìnrin yẹn wá ń lọ pẹ̀lú dádì ẹ̀ tó fẹ́ lọ retaliate against her husband. How convenient pé snap Jibril ti dé ó wá ní pé ẹ má nà ọmọ. So that's exhibit number 1. So nínú Islam ọkùnrin lè lọ ìyàwó ẹ̀ tẹ́ bá dẹ̀ rí nǹkan tó bí àyà yẹn it's about domestic violence. Allah ò dẹ̀ counsel ẹ̀ Ànábì ò counsel ẹ̀ kò sọ pé ẹ lè nà ìyàwó wa. So let's go to that one. Point number 2 a tún lọ sí Surah An-Nisa aya number 24. Ibi tẹ́ ẹ lè grape àwọn obìnrin ẹ̀bọ́ra ó wà nínú Islam o ẹ lè grape àwọn obìnrin ẹ lè fi tipátipá bá àwọn ẹrú tẹ́ kó sùn. So a máa lọ sí Surah aya number 4
sorry, kí ló ń pè? Yeah, Surah 4, ayah number 24. Ẹ jẹ́ n gbé sókè. Quran 4:24. Ẹ dẹ̀ máa wo Ebora, Ebora. Ebora, ẹ má bínú mà. Sister Ebora. Aya yìí wọ́n sọ wípé obìnrin ló ní aya yìí because tẹ́ bá gbọ́ Surah and Nisa means women, the chapter of women. Ẹ wá wò ó ti gbé domestic violence wá fún wa nínú chapter of women, imagine. Now, ẹ já wo 4:24. Only also forbidden are married women except female captives in your possession. Ìwọ ni o fún àwọn obìnrin tó ti lọ́kọ àyàfi àwọn tẹ́ ẹ bá gbámú tẹ́ mú lẹ́rú tó wà ní kápá yín. This is Allah's commandment to you. Eléyìí ni àṣẹ tí Allah pa yín láṣẹ. Lawful to you are all beyond these, as long as you seek them with your wealth in a legal marriage, not in fornication. Àwọn eléyìí tó tọ́nà fún yín rèé o tẹ́ ṣe lẹ́tọ̀ọ́ ní ìlànà fífẹ́ kó má jẹ́ nílànà àgbèrè àbí ṣìnà. Give those who you've consummated marriage with the due dowries. Àwọn tí ẹ bá fún ní pàpà súpé ẹ sanwó orí wọn nípa àgbéyàwó. Iṣẹ́ aṣáwó wà nínú Islam náà, I like it. Only, but it is permissible to be mutually gracious about the dowry. OLOWO-EKO. Ẹ tẹ̀síwájú. Okay. It is permissible to be mutually gracious regarding the dowry. Ó ní wọ́n ti fún yín ní yọ̀ǹda tẹ́ bá sanwó orí wọn orí ló jẹ́ fún yín. Okay, so nǹkan tí mo fẹ́ prove ni wípé tẹ́ bá wo first line yẹn, tẹ́ bá ti kà láti 23, Allah ń sọ fáwọn ọkùnrin Mùsùlùmí, àwọn tí wọn ò lè bá sùn, don't go near them, don't go near this woman. So tẹ́ bá rí continuation 4:24 takayi, ó ní also forbidding unmarried women. Àyàfi, ṣe rí pé condition ti wà. So no go near married woman, no. Àyàfi ima malakat aimanukum, àwọn tó wọ́n yín tẹ̀ nínú ojú ogun. So ẹ jẹ́ wo nǹkan tó bí àyà yìí. Iṣẹ́ aṣáwó pọ̀ gan nínú Islam. Wọ́n máa tẹ̀ sanwó orí ẹ̀, tẹ̀ san anything. So ẹ jẹ́ wo nǹkan tó bí àyà yẹn. So Ibn Kathir ṣàlàyé fún wa nǹkan tó bí àyà yẹn. Ó ní pé also forbidding women already married except those who your right hand possess. Ìwọ ni fún àwọn obìnrin tó ti ṣègbéyàwó àtọ̀ sí àwọn tí ọwọ́ yín ká mú tó yán jẹ́ ẹrú tó wà ní kápá yín. This ayah means that you are prohibited from marrying women who are already married. Eléyìí ni àyà yìí ló sọ̀kalẹ̀ pé wọ́n ṣe léèwọ̀ fún àwọn obìnrin tí wọ́n ti ṣègbéyàwó tẹ́lẹ̀. Except those who your right hand possess. Àyàfi àwọn tẹ́ ẹ gbámú lójú ogun tí wọ́n ti dẹrú yín tẹ́ ẹ mú. Except those whom you acquire through war. Àyàfi àwọn tẹ́ ẹ gbámú lójú ogun tó jẹ́ ojú ogun lẹ ti mú wọn. For you are allowed such women after making sure that they are not pregnant. Àyè wà fún yín fún àwọn obìnrin náà lẹ́yìn tẹ́ ẹ bá ti rí àrídájú pé wọ́n sí nínú yín. Imam Ahmed recorded that Abu Sa'id al-Khudri said. Àti Abdulkadir gbogbo wọn ṣàlàyé pé. Ẹ máa mú nǹkan tó bí àyà yìí. Ó ní pé we captured some women from the area of Altas who were already married. Wọ́n ní àwọn gbá àwọn obìnrin kan mú lójú ogun, àwọn obìnrin yẹn dẹ̀ ti ṣègbéyàwó tẹ́lẹ̀. And we disliked having sexual relations with them because they already had husbands. Wọ́n ní àwọn kórìíra láti ṣe pàpà súpé pẹ̀lú àwọn obìnrin náà torí wọ́n ti ní ọkọ. So we went to the prophet and asked him about this matter. Wọ́n lọ́wọ́n lọ bá Muhammadu, wọ́n wá béèrè nípa ọ̀rọ̀ náà lọ́wọ́ Muhammadu. And then this ayah was revealed. Níbẹ̀ ni Muhammadu ti sọ ayah náà kalẹ̀ pé Allah sọ wípé. And subsequently we ended up having intercourse with these women. Paríparí ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní kó ẹpọ̀n fáwọn obìnrin yẹn làlàlà pàpà súpé. So nǹkan tí mo fẹ́ sáré point out nínú ayah yìí ni wípé if you notice gbogbo le àwọn sahabi ànábì wọ́n ní more compassion jù lọ. Ìgbà tó kó àwọn obìnrin yìí ojú tí wọn because tẹ́ bá lọ ṣe research yẹn actually wọ́n mọ àwọn ọkọ wọn, they were close in tribe, they were living among the same area, they know they are the next tribe ṣe get. So ìgbà tó wá lọ sọ́dọ̀ ànábì ó ní ànábì àti capture àwọn obìnrin yìí a fẹ́ bá wọn sùn wọ́n ti lọ́kọ. Ìgbà tó wá bí ànábì ní question yẹn ànábì gangan ló wá fún wọn ní permission imamat malakat aimanukum pé yes lóòótọ́ ẹ lè bá wọn sùn. But ẹ bá bí àwọn mùsùlùmí wọ́n máa ní pé
àwọn àwọn ṣe zina stay away from zina because need láti fẹ́ àwọn obìnrin and my sister nǹkan tó wà more heartbreaking nípa kíní ni pé àwọn ẹrú tó kó yẹn wọ́n lè jẹ́ ọmọ kékeré náà kò sí age limit ó lè jẹ́ 2-year-old ó lè jẹ́ 6-month-old ó lè jẹ́ baby tó ṣì ń mọmú kò sí any age restriction any age limit àwọn scholars ẹ sọ wípé tó bá jẹ́ pé baby tó ń mọmú lẹ kó of course ní lè do for now but wọ́n ní pé ẹ lè fi ọwọ́ baby yẹn ẹ lè fi pleasure ara yín as a man ẹ lè gbé okó yín in between that baby's leg kẹ́ ẹ rọ̀bẹ̀ kẹ́ fi masturbate kẹ́ fi please ara yín ṣe get so nǹkan tí mò ń sọ ni wípé ẹ̀sìn Islam has no place in our society ẹ̀sìn Islam has no place for women ẹ̀sìn Islam anybody ẹnikẹ́ni tó bá pe ara ẹ̀ ní human being ẹ̀sìn Islam is not good for you because ó wà against humanity ẹ̀sìn Islam yìí kò fẹ́ ká progress ó fẹ́ ká remain in the 7th century goat dwelling Arab stealing mindset nǹkan tó mú wá fún wa nìyẹn àwa ò dẹ̀ fẹ́ ẹ ti rí pé ẹ lè bá ẹrú sùn now àwọn muslim máa ń sọ nǹkan kan pé àwọn ẹrú yẹn o kẹ́ tó bá wọn sùn ẹ gbọ́dọ̀ bí wọn permission ẹ jọ̀ọ́ can you ask a captive for permission ìgbà tẹ́ capture wọn lójú ogun ṣe sọ wípé baby you wanna come home with me ṣó give yín ní consent kẹ́ tó kó wọn lójú ogun ẹ máa wá parọ́ pé you need because wọn ò fẹ́ ká accuse ẹ̀sìn wọn pé ó ní kó máa fi tipátipá báyọ̀ sùn ṣe get Ànábì Muhammad fúnra rẹ̀ wọ́n catch ẹ nínú act yìí ìyẹn ni máa fi round up ẹ jẹ́ ń gbé last hadith wá adé close it up so that ẹni bóyá àwọn Muslim tó fẹ́ respond àwọn náà respond so ẹ jẹ́ àwọn nǹkan tí ọ̀gá wọn fúnra wọn ṣe. Sheikh Ogbola, please don't forget Sahil Al-Bukhari that says majority of women are going to hellfire. So if you are in Islam as a woman, so means I'll go to hellfire like this. Yeah, the hadith says majority of you are going to hellfire. It says you are the efficient. Okay, sorry. Yes, gbogbo obìnrin ló ní Jahannam. So alhamdulillah for that. So this is Sunan an-Nasai. Hadith is important because often one need to review one of the ayah in the Quran. And it can Quran whatever turn see Jojo, get down from my kitchen window. Hey, this holiday go long go. All right, so and it can Quran Tebashi Quran chapter 66 ayah 1 and read exactly the same narration there. So this is Sunan an-Nasai number 3959. It was narrated from Anas Inshallah, that the messenger of Allah had a female slave with whom he had intercourse. Muhammadu ó ní ẹrú kan tó máa ń yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ lóru tó máa lọ ń bá sùn. But Aisha and Hafsa would not leave him alone until he said that she was forbidden for him. Ìyá Aisha wọ́n ká Muhammadu wọ́n bá bùṣọ níbi tó ti ń bá ẹrú sùn ó bá ń bẹ̀ wọ́n kó pa òun sílẹ̀ kó má pa òun síta pé òun ti mọ̀ pé òun ṣe nǹkan ìwọ. Then Allah the Mighty and Sublime revealed this ayah. Oh Prophet. Ibi tó ti ń na Muhammadu tó ti ń yaṣọ ẹ̀ Muhammadu kan sọ fún wọn kó dúró pé Allah ti sọ Kùránì kalẹ̀. Oh Prophet, why do you forbid for yourself that which Allah has made allowed to you? Ìwọ Muhammadu kí ló dé tó ṣe nǹkan tèmi Allah ti fún ẹ láàyè pé kó máa ṣe kó bẹ̀rù sùn bá ẹni tó bá rún ẹ kó máa bá wọn sùn kí ló dé tó pè léèwọ̀ torí àwọn ìyàwó ẹ. So èmi fẹ́ káwọn Muslim wá deny hadith yìí ìdí tí wọ́n lè ṣe deny ẹni wípé ẹrú obìnrin yìí ó wà very important actually nínú Islam. You know why? Ó bí ọmọ fún Ànábì. Ọmọ yẹn wọ́n ń pè ní Ibrahim. According to Islamic sources, tani wọ́n ní pé Ibrahim kú as a young child, bóyá 18 months àbí 2 years old, between 1 and 2 years old ló kú. So Ànábì bá ẹrú sùn. On top of all gbogbo ìyàwó tí Allah subhanahu wa ta'ala fún Ànábì, ìyẹn ò tó ṣe get. Tẹ́ bá dẹ̀ rí ikú tó end Ànábì, nǹkan tó like jù náà ló pa, obìnrin ló pa, ṣe get. You know there's that saying, what you love the most is what will pa you. Obìnrin dẹ̀ l'Ànábì chase títí tó fi jẹ májèlé tó fi kú. So kò sí any evidence of any benefit fún obìnrin nínú Islam àti nínú Jahannam náà. Tẹ́ bá bi Muslim woman, kí ni benefit obìnrin tẹ́ bá ti dé heaven? Because benefit ọkùnrin wà, wọ́n kọ all over the Quran. Wọ́n máa ní àwọn ọ̀dọ́ tó ní ọmú ńlá, oko wọn máa lé forever. They will have eternal erection. Wọ́n máa knack. So kí ni evidence pé obìnrin ní benefit nínú Islam?
So Akoraye shaking land ebe ebe ka that final hadith. ẹ land kẹ́ ẹ tó ka final one yẹn ẹ land. Okay, so mo ti ṣetán. So any Mùsùlùmí, to be honest, mo wish pé mo lè bá Mùsùlùmí obìnrin sọ̀rọ̀ because àwọn obìnrin yìí, with all due respect, I feel like they are the least knowledgeable. Wọ́n ń wá sókè. Or bóyá wọ́n máa need permission láti bá wa sọ̀rọ̀ because ṣé mo pé nínú Islam, a woman must get permission from her marham kó tó bẹ́ lómi sọ̀rọ̀. Yes. A woman, wọ́n ní pé nínú Islam, any Mùsùlùmí one tó bá wọ perfume jáde, olóṣó aṣáwó ni. Nínú Islam, obìnrin ò lè trim eyebrows there. You know your eyebrows, someone pluck us ladies, you are not allowed to trim your eyebrows. You are not allowed perfume. You are not allowed makeup. You are not allowed nínú Islam. Ṣé get Allah máa ń ṣépè fún wọn ni. So a mọ̀ pé lóòótọ́ kò sí right, kò sí benefit, kò sí anything tó gbé obìnrin ga nínú Islam. Ẹ ṣé gbogbo lé, ẹ jẹ́ kí n land ẹ̀ síbẹ̀. Any Muslim tó wá fẹ́ challenge any position wa, we are ready, we are open, we are active. Wow. Thank you so much, sis. Thank you. Hey, I don't hear new things today. Enjoy my content. We are enjoying this lecture. Enjoy. Ani Bolanle ni bibi bayi. I think of our also pé gbogbo nǹkan tí wọ́n sọ pé kò correct, and Ani Adam náà bí báyìí, so ó dàbí pé àwọn fẹ́ wá prove points níbi. You never joined us before. Ẹ lè gbé wọn wá sókè host. Yeah, wọ́n wà ní box. Okay, Bọ́láńlé kọ́gbọ́n sókè. Unmute ara yín ẹ jọ̀ọ́. Bọ́láńlé, unmute yourself. Gbàgbé láti mention last kìíní nínú Islam, ẹ lè fẹ́ ọmọ kékeré, ẹ lè do, ẹ dẹ̀ lè kọ̀ sílẹ̀ náà. Báná bí ṣe fẹ́ Aisha at the age of 57, ó fọmọ ọdún 6, ó dẹ̀ bá sùn at the age of 9. A lè gbé Quran yẹn síta náà. Ó ní pé wala ilam yahadna, àwọn tí wọ́n ti ṣe kan oṣù. Kí láwọn tí wọ́n ti ṣe kan oṣù àwọn kékeré, kí ló ń fà nínú àyà divorce? You have to be married first before you divorce. So àwọn ọmọ wo là ń divorce? Òfin wọn nínú Islam ló sọ wípé a lè fi ọmọ kékeré. Ẹ jọ̀ọ́, mo ń challenge gbogbo Mùsùlùmí because this is your chance and opportunity láti debunk the quote unquote lies that ń sọ̀rọ̀ ń pa. Tó bá sure fún yín, ẹ confident in your argument, ẹ wá sókè. Tẹ́ bá dé prove me wrong, máa sọ pé okay, ẹ má bínú. I will apologize and I will stop hosting live about Islam. I challenge you. You go come, you dey see MS Baba, you dey see OLOWO-EKO, you dey see Akanbi Oloba and Shake Your Bola. You now, they no go come. Tó bá wá gan wá mú Wọ́n wà ní box wọn tí unmute ni. Wọ́n lè unmute ah. Wọ́n mọ̀ pé they no say na Islam ò wá ṣe defend mọ́ báyìí. Òdìpìtì ayé ti bá àwọn Mùsùlùmí, nǹkan ti ṣe yín. Okay, Bọ́láńlé, ẹ jẹ́ kí Bọ́láńlé ṣí mic. Ẹni sùúrù. Okay, Shake Your Bola, Shetty Bo. Mo ti land. Ó dà ẹ sọ ọ̀kan parí nísìnyí nígbà tẹ fẹ́ bẹ̀rẹ̀. Nígbà tẹ fẹ́ land nísìnyí, ẹ sọ ọ̀kan parí. Mo ní pé ẹ lè fẹ́ ọmọ kékeré, ẹ lè do, ẹ dẹ̀ lè kọ́lẹ̀ nínú Islam. A lè fẹ́ ọmọ kékeré, a lè. Ẹ jọ̀ọ́, Bọ́láńlé, ẹ bá wa mute so that màá gbọ́ ara mi, ẹ jọ̀ọ́, so that ẹ bá fẹ́ respond ẹ on mute. Now, Bọ́láńlé, mi sọ wípé Ànábì divorce Aisha, ẹ má change argument mi. Mo ní pé nínú Islam ẹ̀sìn yín, permission wà láti fẹ́ ọmọ kékeré, ẹ lè bá a sùn, ẹ dẹ̀ lè kọ̀ sílẹ̀. Mi tí sọ pé Ànábì ló ṣe o. Mo ní nínú Quran, mi ti sọ̀rọ̀ hadith nísìn. Bọ́láńlé, ẹ jọ̀ọ́, ṣé kí n gbẹ́rìí yẹn wá sókè kẹ́ bá wa kà á kẹ́ tú fún wa. Ẹ gbé wá kó kákòtò káwá sọ kò rí bẹ́ẹ̀. Ìsìnkú wọn náà béèrè ẹ̀rí lọ́wọ́ wa. Ẹ̀yin lẹ máa kà. Abọ́mọdún 9 sùn. Tánábì bá rí jà lọ, ó lè bá a sùn. Tó bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn. Bá olóńgbò sùn. Ẹ kó ṣì dànù, ṣẹ́ẹ̀dá kẹ́kẹ́ gbé ẹ̀rí wa. Àbí owó tún lè báyìí.
ṣé ẹ̀dá kankan gbẹ̀rí wa àbí kí ni ṣe kí ló dé kò sí kan tẹ́lẹ̀ sọ fún àwọn ò lè fi Islam lẹ̀ donc ẹ má da yín láàmú ẹ jẹ́ kán gbẹ̀rí wa. ẹ má fi Islam ẹ má kí dà ló wá wọn sọ̀rọ̀ ẹ̀dá ẹ má dà gbòó tó wọn. ń Mr. tún. Bọ́láńlé wọ́n ti gbé ẹ̀rí dé ẹ má bínú. ó yá gbọ́là kákó tu káà sọ fún ẹ pé kò rí bẹ́ẹ̀ kí wọ́n náà béèrè ohun tí ò yé ẹ kí àwa gan fi yé ẹ evidence kó máa lọ. ẹni sùn mọ́ Okay, mọ́. all right. Oh yeah, ẹ bá wa mute. OLOWO-EKO ẹja gbọ́n sókè. Surah ẹ ṣe jẹ́ Al-Talaq. kẹ́ni yẹn kà kí lẹ rò. Ó máa bẹ́tà bọ̀ ó sọ wá fún òun Olówó-Èkó èmo gbé wá tí ìfìkà ṣé mo gbé wá ni. No, I just want you to read it so that so we pay okay, anyway, Ejaka, OLOWO-EKO is fine. Aka. Now, Surah 65, ayah number 4 says, only as for your women past the age of menstruation, fún àwọn obìnrin tí wọ́n ti kọjá nǹkan oṣù tọ́kọ́ ti àgbà ti dé sí wọn in case you do not know, bóyá tí ò bá mọ̀ their waiting period is 3 months. àsìkò àti dúró fún wọn jẹ́ oṣù mẹ́ta. And those who have not menstruated as well. Àti àwọn ọmọ kékeré tí wọ́n ti máa ṣe nǹkan oṣù. As for those who are pregnant, their waiting period ends with delivery. Àti fún àwọn tó lóyún bó bá ṣe bímọ ní àsìkò àti dúró wọn ó tán. And whoever is mindful of Allah, He will make their matters easy for them. Ẹnikẹ́ni tó bá ń ṣe tàlá, Allah ló máa ṣe ọ̀rọ̀ wọn nírọ̀rùn. Oh yeah, Mr. Bolanle ẹja ṣí Michael. Àti kà á nísìn, ẹ̀yin ẹ máa ṣàlàyé ẹ̀ fún wa. Àbí ṣé kémi ṣàlàyé nǹkan tèmi understand nípa ẹ̀ kí n tó gbé tàbí ẹ̀ wá. Mr. Bolly. Mr. Bọ́láńlé. ṣé bí kan tí ìgbà pamọ́ sọ ni. ó ti jà lọ bí jà lọ. Okay, so fún gbogbo ilé tẹ́ bá understand the aya yìí, mo fẹ́ kí gbogbo ilé imagine aya yìí as a pregnancy test. Because láyé ìgbà yẹn, a ní nǹkan tó ń pè ní pregnancy test àbí blood test tá a máa fi confirm bóyá obìnrin lóyún. Mo tún fẹ́ kí gbogbo ilé focus pé ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn obìnrin tó lè sínú aya yìí wọn ò ṣe nǹkan oṣù. And you guys need to understand pé in a average woman's life, there are 3 times nínú life obìnrin tí a kì í ṣe nǹkan oṣù. Number 1, àti kéré jù, àti reach age yẹn. Number 2, alóyún. Most pregnant women, a lè spot though, but most pregnant women will not have an active period tó bá lóyún. And number 3, àwọn èèyàn bíi mọ́mì wa àtàǹtí wa, everything don dry up. So mo fẹ́ kẹ́ put yẹn into consideration. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ń sọ̀rọ̀ nípa yìí nìsín wọn ò ṣe nǹkan oṣù. As for your women past the age of menstruation and those who have not menstruated as well. So nǹkan tá a fẹ́ find out nìyí wípé àwọn wo lẹ̀ ń kọ̀ lẹ̀ because Allah sọ wípé tá a bá fẹ́ kọ ìyàwó yín lẹ̀ nínú aya yìí wọ́n máa ní láti dúró oṣù mẹ́ta to confirm whether bóyá wọ́n lóyún or not, because you know there are still cases tó yẹ pé menopausal woman lè lóyún àti gbọ́ 60, 70 wọ́n ṣe nǹkan oṣù ó lè ṣẹlẹ̀. So Allah ní pé tí a bá fẹ́ kọ ìyàwó yín lẹ̀ ẹ fún wọn lóṣù mẹ́ta ká fi determine pé bóyá wọ́n lóyún or not, and in case bóyá wọ́n lọ fẹ́ lòmíì àní mọ paternity ọmọ yẹn ṣe get. And back in those days wọn ò ní DNA test kò sí bó ṣe máa mọ̀. So Mr. Bolanle, my simple question is Surah Al-Talaq, which is the chapter of divorce. Wàláì lẹ́mi ẹ̀hẹ́dìnà àwọn tí wọ́n ti ṣe nǹkan oṣù kí ló ń wá nínú divorce chapter. Mr. Bọ́láńlé ṣe wà ń bẹ̀. mo wà mí gidigidi ṣé kìí sọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ ni sir. Yes sir. ok àsìkò ànábì ẹ̀sìn kù lásán àsìkò wa nísìnyí. ṣé bí tí Mr. Bolanle ẹ jẹ́ kẹ́nìkan sọ̀rọ̀ ẹ jẹ́ ẹnìkan ló máa sọ̀rọ̀ ẹni tó fẹ́ sọ̀rọ̀ ẹ bóyá kẹ́ gbé fóònù fún wọn ó ti is distracting. I can hear many voices one at a time ẹ jọ sir. ok àsìkò ànábì ẹ lè fi bí tí àwọn ọmọ ṣe wà láwọn àsìkò wọn fi wé bí tí àwọn ọmọ ṣe wà nísìnyí o. ọmọ ọdún 9 lásìkò ànábì ẹ lè fi ọmọ ọdún 9 ní àkókò àtàwà yìí o. ọmọ ọdún 9 kó yẹ kó tẹ̀. No, ẹni sọ̀rọ̀ ẹni Mr. Bolanle ẹjọ́ ẹ mute ẹjọ́ mo ń bẹ̀ àwọn tó wà ní background pẹ̀lú Mr. Bolanle ẹjọ́ please one house tí voices mẹ́ta bá ń sọ̀rọ̀ ní understand. So you can see host pé Bolanle is not denying child marriage in Islam.
He's saying that àwọn girls yẹn wọ́n jọ Kim Kardashian ní láyé ìgbà yẹn ni wọ́n tún lọ́mú wọ́n ti ní gbogbo ẹ̀. So he's not denying. So nǹkan tá a fẹ́ kí Mr. Bọ́láńlé ṣe first of all is, does Islam permit child marriage? Yes or no? Ẹja establish yẹn first. Bọ́láńlé, ṣé nínú Islam a lè fẹ́ small child? Yes or no? First small child like ọdún mélòó lọ́dọ̀ tí ọdún mélòó. Nínú Islam wọn ò fi, ẹ mọ̀ pé nínú Islam ẹ fi nọ́mbà sí. So it can be from 0 to 100 years. Ẹ fi nọ́mbà sí, ẹ fi age sí. Ṣé mọ̀ pé nínú Islam kò sí particular age? Ṣé ẹ gbà bẹ́ẹ̀ àbí ẹ gbà bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni mo gbà. So àwa ń bi yín pé wàlá ìlàmì àhàdnà àwọn tí wọn ti ṣe nǹkan oṣù kí ló ń wá nínú àyà divorce. Àwọn tí wọn ti ṣe nǹkan oṣù. Ẹ mọ̀ fi wọn, ẹni tí ó bá fẹ́ obìnrin tí ò ṣe nǹkan oṣù, ẹni tí ó bá fẹ́ ọmọ mùsùlùmí tí ó bá fẹ́ obìnrin tí ò ṣe nǹkan oṣù, tí ó bá dúró pẹ̀lú ẹ̀ tó bá ṣe déédéé pẹ̀lú ẹ̀, títí ọmọ ẹ fi dẹ tí ń ṣe nǹkan oṣù tó bá fẹ́ tó ẹ kó sọ ọ́ di ìyàwó sílé, kò ní mínì, kò ní kankan. Bọ́láńlé ẹ focus. Àyà yìí wọ́n ti marry already, because in order to be divorced, téèyàn bá fẹ́ ṣe divorce, you must be married first. For example, mi lọ sọ pé mi fẹ́ ṣe divorce because I'm not married. Ta ni mo fẹ́ kọ̀ sílẹ̀, ṣe understand? So Mr. Bọ́láńlé, wọ́n ti fẹ́ àwọn obìnrin yìí, wọ́n ti bá wọn ní intercourse, wọ́n wá ń divorce, wọ́n ti bá wọn sùn already, Mr. Bọ́láńlé, wọn ò dẹ̀ tí ní nǹkan oṣù. Ẹ jẹ́ má bínú, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ Mr. Bọ́láńlé. Ìgbà tí wọ́n sọ wípé ní ayé ìgbà yẹn tí pé bí àwọn ọmọ age 9 ṣe rí kọ́ ni wọ́n ṣe rí ń sìn, ṣé ní ayé ìgbà yẹn, ayé ìgbà Muhammad yẹn, ṣé àwọn ọmọ age 9 wọ́n rí bí èmi ṣe rí yìí nígbà yẹn? Question mi. Wà láìtàlá ní ayé ìgbà Muhammadu, obìnrin lè mọ́ ti tó obìnrin ọmọ ọdún 9, ó lè mọ́ ti tó ẹ̀yìn, àmọ́ tí wọ́n bá rí ọmọ obìnrin ọdún 9, wọ́n wò pé ẹgbẹ́lẹ̀yìn àti ẹni. Lákàyè tí ẹ ṣe kúrò lákàyè anybody kúrò. Kò ní dáa fún ìyá láyé ẹ̀. Ó ṣe àmì. Muhammadu wà ní ìjọ 52 years. Ó wà ní ìjọ 52 years. Ó fi àìsàn lọ́mọdún, ó bá sùn lọ́mọdún. Kò ní dáa fún ẹ, wọ́n dákẹ́ gbòòlà mọ́ bá sọ̀rọ̀. Àmì. À bá sọ̀rọ̀ mọ́ dákẹ́. Àkànbí wèrè kan mọ́ dákẹ́. Muhammadu àti ẹ bọ́ra èmi àtẹ̀yìn àti gbòòlà là ń sọ̀rọ̀, àti ms àti tálákà èkó àti àkànbí gbóyè dákẹ́ nǹkan kò kàn pẹ̀lú yìí. Ẹ sọ fún àwọn tó wà lẹ́yìn yìí ẹ̀ náà kan dákẹ́, etí ò lè gbọ́ mẹ́fà. Ẹni sùn ayò àwọn wọn receive call ni, call ariwo wọn ní wábí so ẹni bínú ni, ariwo wọn ní wábí wọn receive call ni. Ẹ jọ̀ọ́ ṣe favour kan fún mi, tẹ́ bá máa báyàn sọ̀rọ̀ ẹ má ṣe pé fẹ́. Gbólà. Check your gbólà. Ẹ̀yin méjèèjì wà together. Ayé nígbà àjọ wà pọ̀ ní àjọ wà pọ̀. Tí bá gbá yín mú, tí bá gbá yín méjèèjì mú ní tẹ́wà yìí. Onítò ò bá gbà wá. Wọ́ọ̀dùrìbùhùnà máa lù táyé yín fọ́. Àwọn akọ́lọ́ fẹ́ lù. Oya, ẹja serious. Focus. A fẹ́ establish kìíní ẹjọ́, nítòótọ́ a fẹ́ establish ẹ̀. So ẹ ti gbà pé nínú Islam, yes, a lè fẹ́ ọmọ kékeré. So ẹ bá sọ pé a lè fẹ́ ọmọ kékeré, ṣé yẹn mí pé a lè fẹ́ ọmọ ọdún kan náà? Ẹ̀yin náà pàpà ẹ̀yin gan o, báwo ni a sọ pé a fẹ́ fẹ́ ọmọ ọdún ẹ̀yọ̀ kan gbà? Ṣé ọmọ ọdún ẹ̀yọ̀ kan kí ló mọ̀ kí ló lè ṣe? Same as 6 years old. Ó fà tí Muhammadu fẹ́ mú. Dákẹ́sẹ̀ ṣé ṣòwe ní ọmọ bẹ́ẹ̀ wí ni ó ṣí èrè ni, ó fẹ́ ṣòfò, ó fẹ́ wọ gbó ni, ẹlẹ́kọ̀ọ́ òun fẹ́ polówó fún ẹ. Dákẹ́ mo sọ fún ẹ, èmi àti àjọ ní kankan, ẹ̀bọ̀ ẹ sọ fún kó dákẹ́ nǹkan kò kàn mí pẹ̀lú ẹ̀. Gbàtí sọ̀rọ̀ mi ìdásọ̀rọ̀ ẹ̀. Tídùgbòlà kì í ṣe ẹ̀. No, mo ní. Tídùgbòlà náà.
Mr. Bola, ẹ ṣe bí Islam ọmọ Islam tòótọ́ àbí báwo ọmọ Bí Mùsùlùmí ọmọ tòótọ́. Islam ó ṣe àmọ́ Ẹ ṣe bí ọmọ àkànbí Mùsùlùmí àti tòótọ́. MS àti tálákà Èkó ìdákan kọ́ mọ́ sọ̀rọ̀ mi Ẹni bí sùúrù, wọ́n wọn. Gbà ẹni tí mo sùúrù. wá ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀ mọ́ ń dáhùn, gbòòrà ń sọ̀rọ̀ mọ́ ń dáhùn. So kẹ́lómi mọ́ tún sọ̀rọ̀ Ẹ sí jẹ́ mi ká mọ́. ṣe báyìí, ẹ mọ̀ bóyá mo fẹ́ gba ẹ̀sìn Islam. Ìwà àti bá ní lọ́wọ́ yín. Ẹwà ìkẹgbà ẹni sùn náà àwọn òwà kẹgbà àti ìmọ̀gbẹ̀ lè gbà àwa gan àti lè gbà ṣẹ̀ṣẹ̀ kò sí kẹtẹ lè sọ. Kò sẹ́ni tó ní ọ̀mí kékeré yé gba yín ẹni sùn. àwa gan ohun tí mo sọ pé jẹ́ kó yé yín. Ṣé Yorùbá ni? Mo ti mọ̀ pé ẹ lè gba Islam àwa gan lè gbà ṣẹ̀ṣẹ̀. Tábàtẹ̀ sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ fún wa ó ti gbẹ kẹ́ sọ fún wa pé Allah ó fẹ́ sọ̀kalẹ̀ lọ́la ó fẹ́ pa wá àgbà. Ẹni sùúrù. Ẹ wà ẹ farabalẹ̀ náà kí ló ń ṣe yín? Ẹ farabalẹ̀. Ó Ẹ pọ̀ ní. farabalẹ̀ kí ẹ gbé tẹ̀ ń gbìn ẹ farabalẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ohun tí mo gbé náà náà bí mi mọ̀ ń dáhùn. Ọ̀gá farabalẹ̀ jàre kí ló ń ṣe? Láyé má sábà má tún Ọ̀gá tẹ́ kò fún mi mọ̀ mọ́. kọ̀ yí ẹ̀. Wọ́n lè ṣe bí wọ́n sọ pé Láyé òun àdógò lọ́kọ̀ kan mọ̀ látàrí àjọ ọmọ fàájà. wèrè ti mú àǹkúrí yó. wọ́n ṣe pé òun lọ́kọ̀ lọ́nà òde ṣe Ẹsẹ̀ bẹ́ẹ̀ bí látàrọ̀ ẹlẹ́kùn kú ọ̀gá ni ní wọ́n láti kí làwọn mi la ṣe fún wa kí làwọn mi la ṣe fún wa. Gbólà gbólà gbólà. Ẹ sọ pé kó farabalẹ̀ látàrọ̀ ẹ̀ ń ṣe bìkìní. Ẹ má korúkú mi padà ọ́, kí ló dé? Ṣé Mr. Bọ́láńlé ṣe ìmọ̀tí láàrú? Ẹ̀bọ̀dà abúlé ti rí Wà ó kè ẹ̀bọ̀dà abúlé ti rí bandit lórí Ọlọ́run abúlé ti rí bandit. Ṣẹ́ni tó represent ká má sọ pé òun ló represent àwọn Mùsùlùmí. Ẹ yẹ kéèyàn gidi wá represent wọn lókè. Kò ń ṣe bí relé ìnà. ìdínú Islam mọ àwọn atọrọjẹ ló kú. Ẹ bá rí gbogbo àwọn àfọ àwọn èèyàn wọn lè yọjú. Lẹ́yìn kan tọrọ owó kan lọ síbi àdúrà kan lọ ka yàásí fún yàn kan gbowó lọ́wọ́ wọn. Kan lọ síbi òkú kan lọ ka kúlẹ̀ aláwú fẹni ẹlẹ́ni kan tẹ́ ó gbà lọ́wọ́ ẹ̀ nǹkan tán lè ṣe nìyẹn. No one of them can defend Islam. Kò sí ṣèyíkì ọ̀hún, kò sí Islam ọ̀hún, kò sí ìmáàmù. Yeah, but èèyàn kan ṣì wà ń bíbá tó represent Muslim tó dẹ̀ òun náà máa ẹ̀mí wà ṣubú. òkè bí mo ṣe ń wo. Muhammadu tó ń tẹ̀lé ó lè bá ológbò sùn. Adam represent Mùsùlùmí ó dẹ̀ wọ́n wà òkè ní tiwọn. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ sà. Dá mẹ́kálẹ́. Báwo lẹ wà sí? Dáadáa. Ṣé gbogbo ẹ̀ ń jọra wọn? ẹ mọ̀ pé kéwù àìgbọ̀ngbọ̀ ẹ mọ̀ pé kéwù táwọn yà yìí. Ṣé gbogbo ẹ̀ ń jọra wọn ṣá? Lọ́kùnrin àwọn jọ́ńbẹ́ àtàdàbò bẹ́ẹ̀ náà wà ò the same people náà ni wọ́n o. Ok. Ó ti yé mi. Kọ́lọ́run kó wà pẹ̀lú gbogbo wa, kọ́lọ́run kó fi. Mo fẹ́ kí ìyá. Ṣé ẹ níṣẹ́ ni tẹ́ ń kóra yín kiri bí ọmọ ọjọ́ mẹ́jọ. Ó dàbí pé àwọn tí wọ́n máa ṣé ìjọ́mọ̀ ló máa ń pe àwọn tó máa ọ̀lẹ́ńtẹ̀lá àfà. Kẹ́rí Benin Republic yẹn wọ́n ń ṣiṣẹ́ lu yẹn ìrun nìkan náà máa ń kí. Wọ́n kírun jáwọ́ lọ. Adẹ̀rí àwọn Mùsùlùmí gidi bíbá ẹ̀rú ń bá wọn àti wá sókè ni. Ilẹ̀ Yorùbá ti tẹ́ àwọn yẹn ò lè yọjú mọ́. Wọ́n à lè wá tí wọn. Wọn ò tó bẹ́ẹ̀. Àwọn ò lè wá. Àṣírí àwọn yẹn ti tú wọn ti cast. Wọ́n dọ́kọ̀ ìyá wọn mọ́. Àkànbí ọlọ́ba Muhammadu lè do tanpẹ́pẹ́. Mùsùlùmí ti dé o. Ó lè do tamọ́sọ́kọ̀. Mùsùlùmí ti dé o. Kò síbi tí wèrè yẹn ò lè tì. Tálà ń ta kú bá yàdé fún ọmọ bí ọgbà òkú sí. Ó yá gbogbo ilé ẹja move ahead now ẹja confam kìíní lóòótọ́. Mr. Bọ́láńlé mi ìdẹ́ lágbẹ́ ṣe o. Àti conversation yẹn ti ń flow ẹ̀dẹ̀ sọ sí rough. Àkọ́bí kọ́lá kan máa bá yín ṣeré ni now ẹ ti mọ̀ bẹ́ẹ̀. Ìpín yẹn pọ̀. A'udhu billahi minash shaitani rajim. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ káalẹ́ ó yá ẹ̀yin gbóhùn sókè. Ẹ má máa délé inú. Àwọn ṣáà náà bẹ́ẹ̀ máa bá gbogbo wa o. Ẹ má máa délé. Èmi ò mọ̀ nípa iye ọ̀pọ̀. Kánọ́bì pa sí. Èèyàn wa ní brọ́dà ìjà rẹ̀ má dáhùn lóhùn. Kánọ́bì pa fún. Ta ló tún kàn wá? Ẹ jẹ́ kí àwọn kan wá sókè ẹ jẹ́ ká jẹ́ kó wà lively tó. Ara àwọn èèyàn tó ń comment ẹ jẹ́ máa send request wọn but wọn ò ní fẹ́ wá sókè. Ṣé irun báyìí? Wọ́n lè wá sẹ́ MS bóyá kẹ́ ẹgbẹ́ MS bàbá síbòmí bọ́ ẹgbẹ́ MS bàbá sókè wá sọ pé wọ́n ní wá. Ok, Mr. Water sọ pé àfáà ni àwọn. Gbogbo ilé. Ẹ máa block MS bàbá first kó tó wá.
bóyá ẹ jẹ́ kí page Okay, ẹ bẹ̀ bàbá. ẹ má worry, ẹ jẹ́ kí mi drop ṣe get ẹ máa bẹ́tò lọ́mú wa sálẹ̀. Wọ́n ní wá wọ́n tó bẹ́ẹ̀. Ẹ má bínú mo ní ọ̀rẹ́ kan Muslim eléyìí àáfà gan ni so mo gbà tí mo máa ń join ní life ms ìgbà tí mo kọ́ bẹ̀rẹ̀ sí ní join so mo á gbọ́ ibi tí wọ́n ti ní ànábì pé ṣé ànábì àbí Muhammad pé ó fẹ́ ọmọ yẹn ní Aisha ní age 6 ó bá sùn ní 9 ìgbà tí mo á sọ fún yẹn same thing tí Bọ́láńlé sọ yìí ní nǹkan tí bọ́bọ́ yẹn náà sọ and this guy is well educated so wá shock mi pé tó o lè wọ́n náà lè sọ ọ́rùn fún mi pé èèyàn tó wà ní age 9 ní time ayé Muhammad age 6 pé ó yàtọ̀ sí bí èèyàn ṣe máa rí nísìn. Have you tried to make your personal findings about that? It's a waste of time. Sorry, Emma Bin, it's a waste of time. Yeah. And hold secondly, have you noticed where contention one is only Emma Bin, contention one is only about Aisha. Tó bá jẹ́ pé Aisha bàlágà at the age of 9, ó mean pé Muhammad náà zombie ló máa jẹ́, he would have been much older, but contention here is only regarding Aisha's age. Mo dẹ̀ fẹ́ sáré clear kìíní fún gbogbo lé. Aisha actually would have been a lot smaller than a 9-year-old Lenny because ní McDonald's àti ní better access to healthcare. Desert ló ń gbé omi gan fẹ́ environmental factors. So, oh yeah, go ahead. Agida, ya mo ń gbọ́ yín ẹ kalẹ̀. Why tó jẹ́ pé ẹ kì í fún ọ ní àyà ibi tí wọ́n ti fẹ́ Fatima ní age of 40 years. Ipò kéré. Ẹ kì í ju yẹn sí ẹ máa ju yẹn náà sí wọn. In case wọn kì í ágìm lórí ẹ̀ káwọn mi máa sọ pé káwọn mi máa sọ pé láyé ìgbà yẹn pé bó ṣe máa ń ṣe nìyẹn. Why tóun fi akọ tí kò fi aláwọ̀ kan fẹ́ Fatima ní age of 40 years táwọn OMO àti Abubakar àbíbánu ẹ sọgbà tó fi wá fò tó kọ̀. Ẹ mọ̀ gọ́tẹ́ ní yìí sọ at that very particular period of time wọ́n fẹ́ ọmọ Muhammad tó ju Aisha lọ ó declined here. Yes, it declined. And there is another hadith tó tún advise ọ̀rẹ́ pé kó lọ máa fẹ́ ọmọ kéékèèké so that àwọn ọmọ yẹn máa bá ṣeré. He was advising his friend. Ojú àwọn ọmọ yẹn ò tí ì là ní. Ó yẹ kẹ́ máa fi ń tà wọ́n kí tó máa sọ pé ẹ ń ṣe pé ayé àtijọ́ ni pé wọ́n ṣe máa ń fẹ́ ọkọ̀ dé nìyẹn. Tóun fi kọ́ pé Fatima kiri. So kò sí àṣà drug mi ṣá ó yẹ ìṣẹ́ máa. Ẹ ṣe àgìdá ẹ ṣe gan. Ẹ gbọ́ra. Náà. Ẹ kalẹ́ o. Mo kí gbogbo ilé o, Mr. Koraye, àkọ́bí ọlọ́ba. Mr. Jide mo kí. Olówó Èkó, ṣéèkì ọ̀yẹ́ àti màmá. Mo nínú mi tẹ̀ dùn pé ẹgbẹ́ mi wọ̀nyí lálẹ́. Bọ̀tí nǹkan tẹ̀mí kọ̀ọ̀bẹ sọ fún yín ni pé mo ò lè parọ́ fún yín. Tí Olówó Èkó Àkànbí wà ń bí báyìí, ẹ gbàgbé ti MS bàbá. Àwọn méjèèjì kò sí aláàfáà tó gbóná tó lè gun òkè yìí á lè díẹ̀ o. No, èèyàn kan ti náà ti rẹ́dì o. Mi ì rí wọn kan ti. Ẹ má dáhùn ẹ lóhùn. Àyàfi tí wọ́n ti ní pick me up. Olówó Èkó bá tún ní báyìí. Ṣé kí ìròyìn àṣẹ ẹ̀bùn pé ó yóò ṣì máa ń jẹ́tù fún wọn? Olówó Èkó MS bàbá wọ́n ṣì máa ń ní sùúrù fún wọn. Bọ́tí Àkànbí ọlọ́ba àti Olówó Èkó. Mọ́dúrítọ́ ẹ̀jẹ̀ bá mi gbé kí lórúkọ wọn yẹn gan. Ọkọ̀ àfáà làwọn yẹn ọkọ̀ àfáà ọkọ̀ ìmáàmù. Can you send request, please? Títí débi Àkùráyè gan pàápàá tó bá ti wà lókè àti kí àwọn àfáà yẹn wá ó máa le díẹ̀ ló lè parọ́ fún yín. Ọkọ ẹ ní sùúrù sà. Mo ní kí n lẹ kó ètò. Ẹ ṣe gan sà. Mr. Akin, can you please send the request? No, Olalekan. There is one Akin, there is Olalekan, there is worldwide, Kenika, I don't know. Send request, àti send sí o, pick o, ẹ̀yin lẹ́ni ẹ fẹ́ dialogue o. Wọ́n dẹ̀ sá o. Mo dẹ̀ pẹ́ yín náà sá. Mo pé ẹ̀mí gbé gidi gan. Ọ̀rọ̀ wà ní ohun
ohun tí ẹni yìí sọ. Okay. ẹ̀yin ẹni agbẹ́yìn ẹ̀yin yọ́bọ́rọ̀ o ẹ̀yin yọ́bọ́rọ̀ o ẹ̀ ṣí apá o a ti fẹ́ gbẹ́yìn ẹ̀yin lẹ̀ ṣípa o. Ẹ̀gbọ́n yẹn pẹ̀pẹ̀. ẹni ká comment section yẹn ọ máa send ẹgbẹ́ mi kíní kan irọ́ ni kíní kan ẹ máa send request wọn ẹ wà nírí wọn mọ́ àwọn keypad warriors. Comment section warrior nìyẹn bó ṣe ń get daily exercise wọn nìyẹn just by lingering in the comment section wọn lè wá sókè. So ẹ̀yin mo ẹ bá disagree ẹ send request ẹ rí kó ti wà civil láti ẹ̀kọ́ so let's keep it. ẹ bá mọ ọbọ yín send request ẹ gbé fún ọmọ tó wà lẹ́yìn yìí kó bá yín send ẹ. wọn ló tún ṣe sí i. request ẹ náà rí o. ìṣẹ̀rí máa nìyẹn gan sẹ́. wọ́n dẹ̀ náà fa làwọn. ní rí request yín. Just like come phone in there, we send request. wọ́n ti dé ọlálẹ́kùn worldwide ti dé ẹ káàbọ̀ ṣé kí la fẹ́ fi kí nìyẹn ẹ káàbọ̀ sáàrin wa. ẹ jọ ẹ hàn mute mic yín ẹ hàn mute ara yín. worldwide ọlálẹ́kan. Wow. Why are people like this? Wọ́n ní àìtí mọ̀ bá ṣe ń lo TikTok ni. Ẹ̀yin lè máa kọ́ sísàlẹ̀ wípé irọ́ ni wọ́n ń pa wọn ò ká dáadáa wọn ò tú dáadáa kíní kan wọ́n máa gbé yín wá. Kí lorúkọ eré náà? Ẹ̀yin tẹ́ bá fẹ́ tako nǹkan tí Yorùbá náà là ń bá wọn sọ ẹ̀yin tẹ́ bá fẹ́ tako nǹkan tí wọ́n ti kà sílẹ̀ ẹ send request kẹ́ wá sọ lókè ẹ má yẹ kẹ́rù báyìí ọlámọ́mí ìwọ ni wàá parẹ́ ọlámọ́mí ìwọ ni wàá parẹ́ wàá parẹ́ tẹ̀bí tara ẹlẹ́nu ṣípòtì. Wo èmi ò máa ní ìwò ṣe fún ẹ níbi báyìí ṣó ní gbogbo àwọn tó wà ń bí wọn jẹ́ǹtù wọ́n máa bẹ́ èpè fún ẹ èpè láti inú igi wá ni máa ti bẹ́ fún ẹ ṣó lóògùn òpònú ayírádà à ń gbọ́ yín jà ẹ má bí ìgbòlẹ̀ I'm not like this I'm not always like this àwọn ẹranko kan máa fẹ́ tọwọ́ bọ̀ ẹ̀. nǹkan tó rí wọn ṣàfù fún ẹ fún wọn yẹ tí a ti gbọ́ mà nǹkan tó rí wọn ṣàfù nǹkan tán fẹ̀lẹ́ fún wọn yẹ nígbà tí àwọn yẹn bá jẹ́ wèrè ìwà látàlẹ́ síbà kí bàbá Tinubu gan kò bọ́ọ̀ jẹ́ mi mo wà ní irú òkè yẹ irú lẹ́fẹ̀ẹ́ Tinubu wà yẹ màá kí gbogbo àwọn èèyàn EFCC yẹ kọ́ lọ́n àárẹ̀ sí gbogbo àwọn Muslim yẹ pẹ́ tó jẹ́ àwọn àáfàá yẹ kọ́ lọ́n àárẹ̀ sí. kò tó yẹn náà bàbá mi. sá. kò sí tó kan EFCC pẹ̀lú religion kò tó yẹn. màá ní kékeré kọ́ lọ́n àárẹ̀ sí gbogbo ẹ lè sọ̀rọ̀ kákàṣ bọ èpè yẹn mo ń fi mi láìkẹ́ wọn fẹ́ yorùbá mi ṣeré o. ẹ máa gbọ́ ẹ má bìnrin àmọ́ eyín burúkú tẹ ẹ kẹ́ ẹ kí ni ìbéèrè ìjọba mi sọ bẹ́ẹ̀ ni sà. kò mọ reason tó bá sọ pé kò parẹ́ tìrantìran ni olórí fúfú yẹbi kọ̀ọ̀kan aláàrẹ̀. ẹ mọ̀ nǹkan ẹ yẹ kẹ́ ìbílẹ̀ òkè kí ni ìdírísà mo fi sọ bẹ́ẹ̀ ni mà. kí lẹ fẹ́ sọ. ìdírísà wà ìdás a ní pé ọmúwèé jáde wípé èèyàn bọ́ òkú sùn aláàkọ́kọ́ nìyẹn o èèyàn lọ ń górí òkú èèyàn ń ṣe bọ̀gẹ̀ jí pátákó kan sí pẹ̀lú kínní àṣẹjọ́ táwọn búkú ti ń ṣe wá sí wá ẹ̀ lérí kan mẹ́sàn-án kínní ẹ̀ nínú Quran iye àti wàá fìyẹ sí bẹ́ẹ̀ nìkan èyí wọn nípa pé èyí tó bá fẹ́ sí Islam èyí ọ̀dà sàn èyí tó bá fẹ́ sí Islam tó bá fẹ́ bòde àdìsí ni pé káwọn pa ni sọ̀rọ̀ nìyẹn èdè yín sọ pẹ̀lú confidence pẹ̀lú bóyá wọ́n bí àwọn adá kálọ̀ kílìmù káyọ̀ mẹ́kí sẹ̀ ní Kaduna ni kí wọ́n má pa wá ìmọ̀ kí wọ́n ṣe fún kọ́ńgọ́ débọ̀ àlọ́jọ́ kìíní àná ni. ìbọn mẹ́kàn sọ̀rọ̀ ń dá inú gúrúùpù orí plasma ọmọ yẹn ti sọ̀rọ̀ ń pa
sí nǹkan tí ọ̀nà fi rán wa nìyẹn náà ń sí yẹ àwọn àfáàyè wọn ní làákàyè wọn dẹnu ojú sí wàhálà mi ò síbẹ̀ yẹ kéde mọ́ jáde ara láàrin àwùjọ pé káàdì mọ́ kílímù fún mùsùlùmí mọ́ ẹ̀sìn tó búkọ́ ara wọn ṣe láti ìjọ yìí mi ò dẹ̀ wá rí wọn búbọ̀ yẹ kó búkọ́ ara wọn ò ní sẹ́ lọ́wọ́ àwọn wọn ọ̀dà comment section à ń gbé wọn wọlé ẹ̀sìn ìdíwọ̀ kẹ́sì wọn rè wókè àáfàá ti gba yín rí ni àní kí nìkan tó búkọ́ àwọn fẹ́ mọ́ dìfẹ́ẹ̀dì fún ẹjọ́ yóò bá bá ya wèrè àwọn kan ní bó sọ̀rọ̀ pásítọ̀ mi ò bọ́n mi ò lè bọ́n pásítọ̀ ìwọ́n pásítọ̀ yẹn wọ́n ní sẹ́yìn wọ́n ní làákàyè bàbá mi èèyàn tó bá ń fọwọ́ sí ibi tẹ́ ẹ kó wọ́n ń gbé èèyàn tó bá ń fọwọ́ sí ibi èèyàn tó bá fọwọ́ sí ibi tẹ́ ẹ kó wọ́n ń gbé. ẹ ṣe jàre ẹ jẹ́ ká focus ṣé àáfàá ti gba yín rí ni. wọn ti gbá èmi kẹ ìmí ẹgbẹ́ kò ní kéde sí láti tún tara náà sùlá fàbẹ́ máa gbá. ẹ ti ń tẹ̀kẹ̀ fazọ́nà. senior citizen ẹ send request. muslim lẹ́yìn ni ẹ máa sọ̀rọ̀ jù sí muslim ní. sẹ́mi I am muslim but mo ti change láti tún tara náà so mo ti change I am muslim ìdílé muslim náà mi sí even though mo ti ráhùn náà wọn tẹ̀blígì. no èèyàn tó ń bèrè lọ́wọ́ wípé sáfà àti gba yín rí ni. àfa àgbé mi rí kẹ̀. tèmi. àgùfọ́ àfẹ́ mi àmọ́ ok wà ní wọn ni máa wà ní wọn ni. ọlálẹ̀ èmi náà ìlú máa wà ní wọn ni. nẹ́tíwọ́ọ̀kì yín ò jẹ́ kí dáàdì wa kọ́ sọ̀rọ̀ ẹ jẹ́ kí hold on fún dáàdì wa náà. ok sir senior citizen ẹ kalẹ̀ sir. ẹ kalẹ̀ mọ́ ẹ kú yes ètò. sir yes sir. ṣáàdì sì lè tẹ́gbé sókè nàbí Quran verse. Run. Okay. So what's the topic? Àtàdísì àti Quran èwo ni èsèwé ẹ̀yin Muslim. So what's the topic? Nǹkan tẹ́ ẹ kẹ́ béèrè ni. à ń béèrè pé ṣé nínú Islam ṣé a lè fẹ́ ọmọ ìkókó like ọmọ kékeré ṣá lè kọ̀ wọ́n sílẹ̀ because ìgbà tá a ka àyà yìí a rí wípé àyà ìkọ̀sílẹ̀ ni which means the chapter of divorce. A dẹ̀ rí pé nínú àwọn obìnrin tó mention bíbá ó sọ wípé wala ila miyahadna àwọn tí wọn ò tí ì ṣe nǹkan oṣù. So ìgbà tá a lọ sí gbogbo tafsiri táwọn scholar kò dé sí tafsiri tẹ́fẹ́ tí mi lè gbé wá Imam Kutubi Imam Shah gbogbo àwọn Ibn Kathir àti ká gbogbo ẹ̀ adẹ̀ rí wípé àwọn wala ila miyahadna tó ń sọ̀rọ̀ nípa ní pé ọmọ kékeré ni wọ́n. So a fẹ́ confirm bóyá ṣé lóòótọ́ ni nínú Islam ṣáà lè fẹ́ ọmọ kékeré ṣáà lè bá wọn sùn ṣé child marriage wà permitted nínú ẹ̀sìn yín ẹ ṣe sí. Okay, child marriage wà permitted nínú Islam. Kí ni age marriage nínú Islam? Most of the Quran principles about doing certain things is based on maturity. So which means taba ti pèyàn lọ́mọ kékeré, we are simply saying ẹni ò tí mature. So okay, so kí ni age marriage nínú Islam? Ṣé any particular age tá a lè go by àbí kò sí age? Kò sí any particular age, but so tí kò bá sí age ẹni sọ̀rọ̀ ṣàjọ tí kò bá sí age so that means pé ẹ lè fẹ́ ọmọ ọdún 5 then. I just said that some minutes ago that Islam maintained the status of being matured. For example, tá bá ń sọ nípa àwẹ̀ nínú Islam sìn kò sí particular age tọ́lọ́run sọ pé kéèyàn gbààwẹ̀, but the principle is òun láti jẹ́ èèyàn tó mature. So in other sense tá bá ti sọ pé tá bá ti pè èèyàn ní ọmọ kékeré, then we have removed maturity from it. Okay, so then secondly, let me quickly round up. Ẹ jẹ́ má bínú kẹ́ tó round up ṣe lè fún wa lẹ́rìí nǹkan tẹ́ kọ́kọ́ sọ yẹn ni pé nínú Islam kéèyàn tó marry a need the maturity ní ìgbọ́rí mo fẹ́ prove ẹ̀ ni. Mi ò get the question yẹn. Ẹ sọ wípé nínú Islam kéèyàn tó marry the person needs to be matured ṣe get because ìgbà tí mo kọ́kọ́ bí yín I ask you kí ló ń determine maturity nínú Islam because ní age so kí la máa fi determine maturity yẹn ṣe lè fún wa lẹ́rìí àbí any evidence tẹ́ bá rí kó fi back up point ten try láti make ṣe get. Okay, before we can go to that, there is a problem here, and the problem is the age for marriage. You cannot be using things that happen in maybe last 100 years, and you are attaching it to things that happen like 1,500 years. That is an error. No, so it's not an error because Islam it's an error. It's an error. I'm coming.
No. I don't like that argument. Let me tell you why it's not an error. Josh, Okay. is Islam for all times or Islam is only for back then? Islam for Islam, Islam, is it for all times? Abi is just for 1,400 years ago? all times. Thank you very much. So my question is not an error. Anything tí Allah bá ti No, sọ it wípé is ó wà it is an halal error. lélẹ̀. No, it's not an error. I'm It's repeating not it as an an error. It's And not let me an put error it because let me Islam put it is to for you all that is an times. error. Islam ò ní NAFDAC àbí expiry date now. Let me put it to you that is an error. I will Okay, put it to you that is show an us the error. error. When was the first time age was attached to marriage? Be mean question ẹ̀yin lẹ sọ pé error ni, so ẹ prove error yẹn. So Má make a question. error ni. So the first time age was attached to marriage was around 18th centuries. Senior citizen, we don't need to attach And any ó age dẹ̀ because vary nínú Islam ó dẹ̀ ní vary age. ó dẹ̀ vary from Mr. Senior time to citizen, time, need any country to sir, country, region to region. we are not talking about country. We are talking about the laws of Allah subhanahu wa ta'ala. Allah's That's law what is not dependent. Sir. Allah's law doesn't give a shit about country. It's not dependent on UK. It's not dependent on Nigeria. Allah's law ni mo ń sọ. Mr. Senior Citizen, ẹ jọ̀ọ́, kí la fi ń determine maturity nínú Islam? kí la fi ń determine maturity in Islam? Kí ni age maturity? Because ẹ sọ wípé nínú Islam ní particular age. So kí ni age maturity? I've said it earlier. Islam will attach the age more maturity. More. But when it comes to marriage, the first standard tí Islam set ni pé obìnrin tó gbúdọ̀ lọ sílé ọkọ ó láti jẹ́ obìnrin tó máa ti ṣe nǹkan oṣù mẹ́ta. Ó yẹ fún mi lẹ́rìí ẹ̀. Oh my goodness. Where can we no. Mr. Senior, The problem is Mr. Senior, I'm not trying to stress you. We are on a platform where we want evidence. We don't want people just to talk. Affect evidence. Exactly. That's very important. The reason why I said, oh my God, is that I'm outside my house, but I have to go back in to pick my laptop because I cannot do that with this same phone. So that was the reason why I said that. You are not stressing me. But let me bring my laptop. Okay. Then So I will pick it up from there. all right, thank you very much, sir. So nǹkan tẹ́ fẹ́ wá fún wa ní pé age of maturity nínú Islam téèyàn lè fi marry, ṣe get? Exactly, Signs yeah. of maturity at least. Okay, beautiful, well done. So gbogbo lè ẹ rí pé a ti establish nǹkan kan ní pé nínú Islam there is no established age for marriage, which I find to be very concerning, to be honest. Because tẹ́ bá sọ wípé there's no specific age, it means pé it leaves room open between 0 to however long people live for, bóyá 100, 70, ẹ lè fẹ́ 1 year old, ẹ lè fẹ́ 0 years old. In fact, ẹ lè fẹ́ ọmọ tí wọ́n ti bí gan, ẹ lè sign ní ká ẹ̀ nínú oyún, ṣe understand? So kò sí age for marriage. But Mr. Senior sọ wípé there are processes and steps tó máa fi ń test the maturity. So nǹkan tó fẹ́ lọ gbé wá fún ọ nìyẹn. So màá ní sùúrù kan dé. Tẹ́lómi bá fẹ́ gbóhùn sókè for now, ẹ jọ̀ọ́, please guys, you can have the floor. Islam bí dídó kò sí lẹ́yìn Islam. Náà ni Muhammadu ní òfin gbáyé ṣe nǹkan rere kankan. Obìnrin náà ló bá sùn gbogbo ìgbésí ayé ẹ̀ àti pànìyàn àti dígúnjalè. Ẹ káalẹ́ gbogbo lé. Mr. Akanbi, Bọ́láńlé ló kápá yín. Bọ́láńlé èmi kàn ń wòran ẹ mọ̀ èpè tó máa ń sẹ̀yìn ló máa ń dàbí omi tútù lára tèmi. Mr. Akanbi, Èpè yẹn máa ń fún mi ní joy ni. MS gbogbo yín pátápátá ọlọ́run á ràn yín lọ́wọ́ dẹ̀ bá gbọ́wọ́ yín sókè. Èmi enjoy program yín. Wọ́n ní knowledge is power. Nǹkan tí mo kàn rí bíbá náà ni pé èèyàn ò lè deceive èèyàn lọ forever. Nǹkan tí mo rí náà nìyẹn. So you are doing a good job. Ọ̀rẹ́ wa tó sọ̀rọ̀ láàsì yẹn, ṣé ó dìgbà tí wọ́n bá tó lọ wo laptop kan tó mọ̀ pé underage marriage ó exist nínú Islam? Nǹkan question tèmi kàn ní fún wọn nìyẹn. Tí wọn ò bá mọ̀, wọ́n lè check data ní northern part of Nigeria. In fact, ó exist ní Ìlọrin. So tán bá lè dá mi lóhùn yẹn,
I'll be very happy. Wọ́n ní láti lọ wo Google or láti lọ gbé laptop. Láti mọ̀ pé underage even till date ní 24th century yìí won't exist. Nǹkan tí mo rí pé ó ń ṣẹlẹ̀ lélẹ̀ ni pé knowledge is power. Ṣé ti ra àwọn nǹkan téèyàn ń gbà? Torí ẹ̀ náà ṣe sọ pé káwọn èèyàn gbìyànjú láti travel out. Once you travel out, you'll be transformed. Nǹkan tí mo rí nìyẹn. Ẹ ṣé. Mi mọ̀ bóyá mo lè béèrè question lọ́wọ́ wọn bóyá kí n fi yín lẹ̀kẹ́ ẹ sọ̀rọ̀. Ẹ béèrè ẹ tún wà lókè. Citizen ẹ kalẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ kú. Ẹ jọ mo fẹ́ béèrè ni. Ẹ ní ẹ fẹ́ lọ wo Google àbí ẹ fẹ́ lọ gbé laptop lẹ́ẹ̀kan láti tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ underage àbí kìí ṣe underage marriage. Mo wá ń béèrè ni pé ká má fi òpó sókun Ìlọrin bí mo lè sọ underage marriage tó ń exist ní northern part of Nigeria àfi tá a bá kàn fi ọwọ́ bò mọ́lẹ̀ ni mo ti lost count underage marriage tó ń exist. So bí ẹ̀dẹ̀ ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ mo rí pé wà learned a bit irú èmi báyìí ló dẹ̀ ká lè mọ tàn mọ́lẹ̀ sínú àwọn ọ̀rọ̀ yìí. So mo wá wo kí ló dé tẹ́ fẹ́ lọ wo Google láti defend the presentation yín. Ẹ ṣé gan sà. Wọ́n fẹ́ mú ẹ̀rí tó dájú jáde. Ẹ̀yin kọ́ lè máa sọ fún mi bí tí màá ti fún yín lẹ́rìí. So dítù tí yín ni kẹ́yìn béèrè ojúṣe tèmi náà ni kémi náà answer. So ẹ̀yin lè máa sọ fún mi ibi tí màá ti wá ẹ̀rí fún yín. Ó fàjà ẹ ti bínú ni. Ẹ ti wá sáré bínú ni. Ẹ̀yin èèyàn ẹ má bínú bọ́ kí ló dé tó ṣe pé tó máa béèrè ìbéèrè lọ́wọ́ wa tí a bá ti lè dáhùn a máa ń sọ di èpè ìjà ebú kò yẹ kó tó bẹ́ẹ̀ we are all here to learn a lè fẹ́ tọ́mọlẹ̀ sí àwọn nǹkan tó rú wa lójú. Mo rí àwọn comments àwọn èèyàn ń ka nǹkan pátápátá ẹ sọ pé kò rí bẹ́ẹ̀ kẹ́dẹ̀ wá sókè kẹ́dẹ̀ wá prove wọn wrong pé okay kíníkan he said èpè lẹ́ ń ṣe mọ̀ bóyá àwa gan tán kan la ṣe mọ̀ bóyá bá ṣe wà yìí ìwà abara méjì ni wa ta máa ṣe pé. Let me tell you something. This is your platform. And I have noticed this in most of this platform that is about against Islam. What you do is you say something to trigger the Muslims, and when they reacted, you start complaining. That is emotional blackmailing. So, for example, kó tó di pé mo sọ̀rọ̀ kó tó di pé mo sọ pé mo fẹ́ lọ mú nǹkan kan, somebody was talking Islam ànábì yẹn dídó ni èèyàn tó gbọ́n kan ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn láwùjọ àwọn èèyàn. We are here for conversation kò ń ṣe àwàdà. So tí wọ́n bá fẹ́ ṣàwàdà tá bá kò níbi bíbá yìí a lè má ṣàwàdà. So ìgbà tẹ́ni yẹn sọ yẹn you did not stop him that you don't talk like that. Now téèyàn kan bá wá react sí you now say. Even if the person is going to tó bá jẹ́ nìyẹn gan fẹ́ react sí nǹkan tẹ́ni yẹn sọ pé ànábì boko sùn kò ń ṣe èpè ló máa fi react. kò ń ṣe ànábì boko sùn lèmi ń sọ you have to listen to me. ẹni yẹn sọ wípé ànábì yẹn gbogbo tiẹ̀ ju dídó lọ. Does that make any sense? ṣé èpè wa make sense ju ànábì. You cannot see let me tell you you cannot determine your action and still determine the reaction. Ṣé wọ́n lọ gbé laptop wa? Tó bá ṣe nǹkan fún yàn. Farabalẹ̀. Ṣé wọ́n lọ gbé laptop wa? Are you getting my point? You cannot determine how the person is going to react. You can only control your own action. You cannot control another person's reaction. So that is that. No, ìkan tí ẹnìkan ló ń gbọ́ kò gbọ́ téèyàn. Senior citizen ẹ má bínú gbogbo tó everybody bá sọ ó sì yẹn ṣe ti gbé kọ̀ǹpútà dé ẹja kankan sí ni ẹ má bínú.
You can talk to him. èmi ò bínú náà kí ni fẹ́ bínú ìmọ̀ fún. ohun tó kún ẹ̀ pé tèmi ó dárúkọ ẹni. wọ́n máa fi gbé fadé So, ẹgbẹ́ falulẹ̀. marriage in Islam, the principle to guide the marriage nínú Islam, number 1, àkọ́kọ́ ni pé marriage wà encouraged nínú Islam, is an institution tí Islam respect púpọ̀. Then number 2, another thing to determine òun ni consent. There must be a mutual consent. There must be a mutual consent for it. èèyàn tẹ́ ń bá sọ̀rọ̀ yóò lísìtì sí yín tí wọ́n ní ẹnìkan pé ló ń mo gbọ́. lẹ ti ń kà á. Source wo lẹ ti ń kà? Ṣé Islamic source, Sahih Bukhari, ṣe guess Islamic source ni mo fẹ́ reference tẹ́ bá mind. No problem. Mo kàn sọ mo ṣe ń sọ nípa àwọn principles to guide the marriage ní Islam. Mo mọ̀ but a fẹ́ because ẹ mọ̀ pé àwọn scholars náà ti kọ principles títí wọn ṣe get. So for me, I would rather see from Islamic scholars ṣe get. Ó lè gbé àwọn ìmáàmù yín mẹ́rẹ̀ẹ̀rin Maliki, Shafi, Hanbali ṣe get. I want strong Islamic scholar, not just pé Google, you understand? ilẹ̀ ní kàn gbé yín wọlé látàrí wọ́n tún gbé yín wọlé tún play Wizkid fún wa ẹ̀dẹ̀ pé ra yín láfa. Afa Wizzy. Afa Jazzy. You are at work. Ẹ má bínú Ọlálẹ̀ ẹ ń sọ pé ká gbé yín wá àwa gbé yín lókè ìsìn ẹ wá tún wá sọ pé ẹ wà ń bi iṣẹ́ ẹ̀ nílé sọ̀rọ̀. Okay. Bring me up bí ẹni pé wọ́n ṣubú a ti gbé yín wá sókè ìsìn ẹ tún wá náà lè sọ̀rọ̀ ẹ wà ń bi iṣẹ́. You can imagine the IQ. Mo gbọ́ nǹkan tó sọ o. Ọkọ mi má bínú jàre ó kọ́ mi lára ni. Senior citizen ó yá. Onísìn kan kò ní sú yín kò ní rẹ̀yìn senior citizen. Àmì ò àṣẹ o. Ó yá continue. Ifeanyi ò sọ̀rọ̀ ni ṣebí ẹ ń tẹ́fà ni ó yá ẹ dáhùn. Ẹ mọ̀ pé laptop ló ń lò bóyá kíní ẹ̀ slow. Senior citizen o. Yeah, I'm here. Ẹ sọ̀rọ̀ ni ẹ ń sọ sínú. Okay. Wọ́n ṣe wá Islamic source ni. Okay. Ó wá sọ̀sì ni. Wárí o. Because source tèmi ti ready mo ti gbé àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin wá ṣe mọ̀ pé àwọn ló ní authority nínú Islam. Gbọ́dọ̀ ẹni kan ṣe kí ipò là ń lò ipò wa tó tọ́nu jẹ́ nìwá o dísù tí wọ́n o. Báwo mo ṣe insult wọn? Mo ní kàn kà á síta nìkan má kà á sínú ẹ̀yìn yan burú o. Báwo mo ṣe insult wọn? Dísù mà tó tẹ́pò là ń lò ẹ dáhùn o. Àwọn ṣàwọ̀rá ipò sí jẹ́ lọ́sàn-án yìí ipò àtàná là ń lò o. Ẹ má wọrí Tinubu máa fún yín ní mọ́ epo ẹ fọkànbalẹ̀. Ṣé Tinubu ló rán ẹgbẹ́ máa wá under age marriage kiri? Báwo mo ṣe insult àfà? Ṣé àfà tó sọ pé àwọn wà ń bíṣẹ́? Báwo náà ṣe ní mi tẹ̀wá insult? Bring me up. Ìgbà tẹ́ ti ṣubú látara tẹ́ ń pè bring me up. A lè gbé yín dìde. Ẹ wá ya ètò anel ìtọ́ ẹ wá. Ẹ tí ó fò tó ń ro ìsìn pọ̀ jù, ó ń jẹ dátà mi o. Bá fọ́ ẹ̀ kò lórí. Ẹ ń jẹ dátà tèmi o. Senior citizen náà lóde. Máa yí wá dáa dúró ni ẹ mute máa kẹ́lẹ́ mi sọ̀rọ̀ ńgbà yẹn. Ok, ẹ jẹ́ kẹ́lẹ́ mi sọ̀rọ̀ náà. Ṣé kémi gbẹ́rì tí mi wá? Ìgbéyàn tó lóun fẹ́ lọ gbé laptop wá lé. Mi Tọ́lá fẹ́ sọ̀rọ̀. Èmi kẹ̀ kí ló kọ́ mi? Islam kò ṣe defend iṣẹ́ pìtìpìtì ayé ti bá àwọn mùsùlùmí gbígbà tó dé bí ọ̀tọ̀ ní nǹkan tó wà táláwà ìfúnjọ sọ o ìgbà tó dé padà èmi ló fẹ́ kọjú ìjà kọ mo jó ní kò yìí àbí mo jà náà bí mo mọ Adigunjalè. Níta kan bí ẹ̀yin náà máa take care easy. Kò ní ìdíjà responsibility wọ́n fi bẹ́ mi ni ọ̀rọ̀ burúkú bẹ́lẹ̀ náà àtọ́ bí àárọ̀.
bọ́dá lé ló ká pa yín tó bá wọ́n rèé pé yín sí yẹn dákẹ́. Ẹ kálẹ̀ gbòòlé. Ẹ kálẹ̀ o. Ẹ wo ṣe rí ẹ̀yin lẹ tí mọ key point àwọn ará bí ẹ má bínú pẹ̀lú wọ́ọ̀ tí mo pè yẹn ṣe rí ó sì yẹ sí ìsì mo inú mi dùn lórí point tẹ́nìkan sọ sí ìbò kó tó drop even gan ní ibi tí mo wà mi ò fẹ́ dárúkọ ọbẹ̀ tí àwọn ṣe rí gbogbo ipe kí wọ́n máa gbalẹ̀ Yorùbá kọ́ máa gbalẹ̀ Yorùbá kọ́ máa fi kidnapper jà wáyìí mo fẹ́ lè sọ pé àwọn bàbá wá sórí ilẹ̀ Yorùbá yìí so ipe ká má bàa parun ni ṣe rí kò sí nǹkan tí a lè jà fún kò sí bá ṣe lè jàjà yẹn tó ṣe rí àwọn Haúsá yẹn àwọn gan lọ́sìn máa fi ogun ja ilẹ̀ Yorùbá yìí ẹ ní lọ́nà o ó sì ń yẹ sí ìsì o àwọn tó fẹ́ 7 years 8 years tọ́dẹ̀ sì ń ṣe tọ́dẹ̀ sì wà bí wọ́n yẹ wà àárín wọn ni mo wà tọ́dẹ̀ sì ń ṣe up till now kọ́ lọ́ Elédùmarè kó gbà wá lọ́wọ́ wọn ni because ẹ wo àwọn parties tó wà ń ta because mo mọ̀ pé ìjà tá à ń jà yìí sí at the end of the day wọ́n máa sọ pé à ń jà fún parties ni ẹ lọ kọ sílẹ̀ lẹ́nu Ọlọ́ládé Mr Money lórúkọ mi lórí social media because àwọn Haúsá ìtẹ̀wò yìí wọ́n ti ń jàjà lábẹ́lẹ̀ ìgbé kan dìbò fún Àtíkù Jagaba must go Jagaba must go ṣẹ̀rí Jagaba must go Tinubu must go yẹn èmi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá I'm not politician mo sọ bẹ́ẹ̀ lánàá nígbà tí mo wọlé mi ò ṣe politician o tí bá yẹ jẹ politician tí bá yẹ kí mo wá ń kà bẹ́ẹ̀ ní kílẹ̀ Oòduà kò mú mi ìgbà tí n bá fi Yorùbá sílẹ̀ tí n bá lọ dìbò fún Haúsá báwo ni kidnapper náà ṣe ní wọlé. Gbogbo nǹkan tẹ́sán yẹn tó tọ́ ni but ẹ̀ ń sàn bí Ọláìyá Igwe oníbàjẹ́ fún yín bàbá mi ẹ ṣé gan sir God bless you sir. Ọlọ́run wa pẹ̀lú wa. Ẹ ṣé gan sir. Ẹ jọ àsọ̀rọ̀ Senior citizen alpha. Sọlú aláàánú béèrè kẹrin. Senior citizen aṣíndóde wọn tí. Sọlú aláàánú béèrè kẹrin. Ẹ jẹ́ kí mi gbẹ́rù tèmi wá because èmi fẹ́ sáré Georgina ẹ̀ jọ ebi ń pa mí. Okay, OLOWO-EKO ẹ jọ ẹja sáré kà ọ̀ akọ̀rọ̀ ayé tẹ́ bá wà ń bẹ ẹ jọ. Let's go. Ó ní marrying a young. OLOWO-EKO la fẹ́ o. Okay. Àwọn náà ní ìjà. All right. Ó ní marrying a young girl before she reaches the age of adolescence is permitted in Sharia. Wọ́n ní kọ́ fẹ́ ọmọ kékeré pé ní ṣe tí ò tí mọ̀ kankan wọ́n ní àyè gbà nínú Sharia òfin Islam. Indeed, it was narrated that there was a scholarly consensus on this point. Wọ́n ṣàlàyé pé àpanupọ̀ àwọn àgbààgbà nínú Islam wọ́n panupọ̀. Wọ́n fọwọ́ sí. And as for those of your women who are past the age of monthly courses, fún àwọn obìnrin tí wọ́n ti kọjá àyè àti ṣe nǹkan oṣù. For them, the waiting period is 3 months. Àsìkò àti dúró wọn jẹ́ oṣù mẹ́ta. And for those who have no courses, i.e. they are still immature. Àti àwọn tí wọn ò tí ì máa ṣe oṣù mẹ́ta náà ni. Only in this verse, we see that Allah has made the Ida in the case of divorce of a young girl who does not have period. Wọ́n ní níbí báyìí pé Allah ti ṣe ètò ìkọ̀ ìyàwó sílẹ̀ àti fún ọmọ kékeré tí ò ti ṣe nǹkan oṣù àti ẹni tí nǹkan oṣù ẹ̀ ti dúró. Allah ti ṣe ètò. This host ever noticed pé aya tí mo gbé wá yẹn náà làwọn náà reference. Yeah, so Emma, pay attention. So only Jojo, please be quiet. Only this clearly indicates that Allah has made this a valid marriage. Fi àfihàn tó fi hàn sí wa gbàǹgbà pé Allah sọ nípa ìgbéyàwó wọn. It was narrated from Aisha, may Allah be pleased with her, that the Prophet married her when she was 6 years old. Aisha tó jẹ́ ìyàwó Ànábì òun fẹ́ nu ara ẹ̀ sọ pé Ànábì fẹ́ òun nígbà tó ń wà ní ọmọ ọdún 6 pé níṣe tí ò tí mọ̀ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì. And he consummated the marriage at the age of 9. Ó dẹ̀ ńlá òun ní ẹ̀kọ́ ńlá ó dẹ̀ ti nǹkan bọ̀ wọn lábẹ́ nígbà tó ń wà lọ́mọdún 9. Okay, so host, a lot of arguments máa ń ṣẹlẹ̀ lórí topic yìí.
àwọn mùsùlùmí mi wọ́n máa sọ pé o lè fẹ́ ọmọ yẹn o but o ò lè bá a sùn until tó bá bàlágà. That's a lie. So ẹja wo second part of the. Nígbà àwọn ìmọ̀ mẹ́rẹ̀ẹ̀rin wá individually mo ní gbogbo evidence yẹn lọ́wọ́. Wọ́n ní pé the fact that it is permissible to marry a young girl, ẹ máa gbọ́ o, does not mean that it is permissible to have intercourse with her. Wọ́n ní bí àyè ṣe gbà wọ́n láàyè láti fẹ́ ọmọ kékeré bí ọmọ ọdún kan ọmọ oṣù mẹ́fà nínú Islam pé kò túmọ̀ sí pé wọ́n lè ti sáré bá a sùn. Ó ní pé that should not be done until she's able for it. No age o. Wọ́n ní kọ́ má ti nǹkan bọ̀ lábẹ́ àyàfi tó bá rí pé ara ẹ̀ ti lè gbà ni wọ́n tó lè kẹ́pọ̀n fún ọmọ kékeré náà. Only for that reason, the prophet delayed the consummation of his marriage to Aisha. Díẹ̀ yìí nǹkan tó mú Muhammadu fẹ́ Aisha lọ́mọ ọdún mẹ́fà tó fi dúró nígbà tó pé ọmọ ọdún mẹ́sàn-án tó ti nǹkan láàbọ̀ lára tipátipá nìyẹn. Imam Nawawi said, with the regard to the wedding party of a young married girl at the time of consummating the marriage. Imam Nawawi ṣàlàyé nípa fífẹ́ ọmọ kékeré tó bá di ìgbàgbéyàwó nípa bí wọ́n ṣe lè ṣe àjọṣepọ̀. Only if the husband and the guardian of the girl agree upon something that will not cause harm, then it may be done. Wọ́n ní tí ọkọ ìyàwó àti àwọn mọ̀lẹ́bí ìyàwó ọmọ kékeré bí ọmọ ọdún mẹ́fà tẹ́ ọ bá fẹ́ nínú Islam. Wọ́n ní tí ẹ bá jọ ní àdéhùn pé tí ọkọ bá ti nǹkan bọ̀ lára kò ní pa ọmọ yẹn lára wọ́n ló lè bá sùn nínú Islam. Báwo ló ṣe máa mọ̀ pé ó fit gan without trying? That's disturbing. Okay. Ó ní pé if the husband and the ó ní pé if they disagree. Ọba gbà tí wọn ò fẹnu kò tí ẹnu wọn ò kò. Then Imam Ahmed and Abu Ubaid said that once a girl reaches the age of 9, then the marriage may be consummated even without her consent. Àwọn ìmọ̀ mẹ́rẹ̀ẹ̀rin wá panupọ̀ pé tí ọmọ náà bá ti tó ọmọ yẹn ò lẹ́tọ̀ọ́ láti mọ̀ ń pa ẹ̀ kọ́kọ́ ṣáà lọ ṣe nǹkan tó fẹ́ ṣe kò lẹ́tọ̀ọ́ láti gbààyè lọ́wọ́ ìyàwó ẹ̀. So ẹ jẹ́ n dúró síbẹ̀ for now ó gùn díẹ̀ but ó fi hàn wá pé nínú Islam it's not about the age. It is the capability. Ṣé tí n bá do? Aláwọ̀ ẹ lè fún wọn ní fatwa náà, ẹ lè fún wọn fatwa yẹn tó ṣàlàyé ẹ̀ dáadáa. Ẹ jọ̀ọ́ send mi number fatwa yẹn, okay, kẹ́ sáré send ẹ̀ sí mi. Fóònù mi ni mò ń lò. Bọ́dẹ̀ ka ibo lẹ ti rí lè. Àwọn ìmáàmù yín mẹ́rẹ̀ẹ̀rin, ṣẹ̀bẹ̀ mọ Ṣáfì, àwọn school of thought yín lọ fọwọ́ sí. And wọ́n ti gbé ìjìmá lórí issue which means pé gbogbo wọn agree pé lóòótọ́ ẹ lè fi ọmọ kékeré ẹ dẹ̀ lè bá sùn. Imam Maliki, Shafi, Hanbali àti Hanafi. Kí ni reference nǹkan tẹ́ kà yìí? Kí ni reference ẹ̀? Tẹ́ bá fẹ́ find information yẹn, tẹ́ bá lọ sí Islam Q&A. It's a website táwọn èèyàn máa fi ń béèrè question tó dẹ̀ máa fi ń down. Or tẹ́ bá fẹ́ original copy of the ijma àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin, mo lè gbé yẹn náà sórí screen one by one àkà. One by one àkà. Eléyìí tẹ́ kà yìí, kí ni reference ẹ̀? Islam QA. Islam Q&A. I don't understand what reference means. Islam Q&A ni mo ti get it from. Àwọn imam yín mẹ́rẹ̀ẹ̀rin ló sọ̀rọ̀. Okay. Kò sí ní gbogbo nǹkan tẹ́ kà yìí, kò sí ibi tí wọ́n ti sọ pé kán fẹ́ ọmọ kékeré ńbẹ̀. And I've said it earlier. Tá bá ti pèèyàn ní ọmọ kékeré, then kò tí ì dé age marriage nìyẹn. Ẹ máa ka nǹkan, ẹ máa fi ẹnu bàjẹ́ máa tú. Ọ̀tọ̀ ní nǹkan tẹ́ máa kà, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ máa tú. Now, ìgbà wo ni age? Senior citizen. Ìgbà wo ni age iṣẹ́ ìbùbọ̀ ẹ̀ sí wà attached mọ́ marriage in the world? So age wo ni Ànábì fẹ́ Aisha? You are now bringing something that just happened in less than maybe 200 years ago. Oh yeah, to something that happened 1,500 years ago. No, Eka. Ó sì ṣẹlẹ̀ lénìí. Báwo ló ṣe jọra wọn? Northern Nigeria wọ́n fẹ́ ọmọ kékeré. Iraq wọ́n fẹ́ ọmọ kékeré. Afghanistan wọ́n fẹ́ ọmọ kékeré. Is a lie. Senior citizen. That is a lie. Eka tó wà lójú screen. Eka, tẹ́ bá solid in your argument, Eka. Ẹ sọ pé mo parọ́, Eka. Of recent, I don't like people lying against me. That's one thing. There is a video going on TikTok. Senior citizen, read the Eka now. After like 2 weeks,
Host is lying now. You can see. Eka now. All over the screen. There's something to talk about. Senior citizen, ẹ lọ gbé laptop Kíni yín ká? lẹ́ẹ̀kan. Ṣebí you have read it. Ẹni Ṣebí ló sọ pé ọmọ sùúrù, kékeré ẹ ń má bẹ̀. bínú, senior citizen, ẹ gbé laptop Ṣebí yín ló sọ pé ọmọ lẹ́ẹ̀kan. kékeré ń bẹ̀. What you read out. Ah, Jesus Christ. Ṣebí ló sọ pé ọmọ kékeré ń bẹ̀. Ẹ jẹ́ kí n mute yín kẹ́ lè gbọ́ nǹkan tá a fẹ́ Ṣebí ló dákọ̀ ọmọ kékeré nù kọ̀tẹ̀ka. Ah, it is well. Senior citizen, ẹ má bínú. Sherry, èmi gan ò like ẹ. Olúwa ṣìnà èmi gan ò tẹ̀ like ẹ because mi tiẹ̀ mọ̀ ẹ rí. Ẹ lọ gbé laptop yín lẹ́ẹ̀kan. Ẹ sọ pé ẹ fẹ́ prove nǹkan kan. Laptop tẹ́ tí wàá gbé síta látàárọ̀ ẹ tí rí nǹkan kan prove. Wọ́n tún wá kà á fún yín. Wọ́n tún gbé síbẹ̀ fún yín ní kẹ́ ẹ kà á. Èwo lẹ fẹ́ ṣe fún wa bẹ́ẹ̀ ṣe fẹ́ kà á ni? Àbẹ́ fẹ́ sọ nǹkan tó wà nínú laptop títí yín kẹ́ show evidence. Nǹkan tẹ́mi fẹ́ sọ kọ́ ni nǹkan tẹ́ni yẹn ń kà o. Bọ̀ nǹkan tí àwọn sọ ń sìn yìí ni ìtẹ́ sọ pé fẹ́. Òun ni mo sọ pé majority ni concern Islam when it comes to So give Quran us chapter that 4 verse 6 maturity. ni Islam ti state clearly ẹni tó bá máa marry ó ń láti mature reach maturity bẹ́ẹ̀ ni láti wà ní a marriable age. Ṣé mo lè sọ nǹkan kan? A Ẹ lè má marriable believe. age now. Ẹ lè má When we believe now need to sí. now Nítorí pé bóyá torí discuss host. marriageable age. Ẹ má bínú, mo kàn fẹ́ sọ nǹkan yìí. Nígbà tí mo wà ní Kwara bóyá bíi 10 years ago, mo wà ní Kwara. Ó ní ọmọ kan tó máa wá ń pọnmi fún wa. Ọmọ Fúlàní lọmọ yẹn, ó máa wá ń pọnmi fún ọmọ obìnrin. So pátápátá ọmọ yẹn ò lè ju bíi 11, ó pọ̀ ju 11 years old. Ọmọ obìnrin ni. So gẹ́gẹ́ máa ń wá, ó jẹ́ ọmọ tí mo like toró fine. Ó wá yá mi ìrí ọmọ yẹn fún bíi some months. Later ìgbà tí ọmọ yẹn dé, mo á béèrè lọ́wọ́ ẹ pé níbo ló lọ pé mo rò pé ó ti kúrò because wọ́n máa ń wá bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń lọ sí ìlú mi. Mo á ní mo rò pé ó ti lọ sí ìlú mi. Ó sọ fún mi, ó náà lọ ṣe wedding ni. Mo ní ṣe wedding ẹ̀gbọ́n ẹ̀, ó náà ń fúnra ra òun lòun lọ marry. Àgbàlagbà dẹ̀ ló fẹ́. Eléyìí ṣe pé wọ́n ní wọ́n pé eléyìí ṣe wọ́n ní wọ́n pé èmi mo rí báyìí ó sọ fún mi. Ìyẹn tún kọ́. Ṣé kò tí tó marry ni? 11 years old. What are you saying? Ẹ lè Ṣé fún kò ọmọ tí ní tó marry 11 ni? years old lọ́kọ ni. Ìgbà tó marry yẹn kò tí tó marry. Ọmọ 11 years old. No, Jehovah. when you said it, number one, you never determined her age. That's number one. Ó ti yé mi, Number ó ti two, yé mi. whether 11, whether anything, reproductive system. You are talking to a medical person. If you don't know, reproductive system, it doesn't attach with age. Medical doctor defending Ọmọ child 12 rape. years. Ọmọ 12 years lè bo ìyá 40 years mọ́lẹ̀. One question for you and I will keep quiet. Ọmọ 40 years ó lè bo ìyá 40 years mọ́lẹ̀. Okay, ẹ má bínú, senior citizen. Ẹ má bo iná Ọlọ́run mọ́ra. What's the question? The question is this. Ọmọ yín obìnrin tó wà ní age 11. Ṣé lè fi fún ọmọ 18 years old ọkùnrin kó fẹ́ ọkọ̀ọ̀kọ̀ bá sùn? You can't ask me. No, that is a personal question. You can't ask me that question. We are in a debate. You can't ask me a personal question. Are you married? I am married. Are you married? I am married. You are married. What age you? Yeah, What age did you marry? I got married this year. And I am 40 years old. At what age? And I am 40 years old. Okay. Okay, now you are 40 years old. And you married at 40 years old. That is justified, right? When you talk marry early than that, it's not justified. Now, you that marry at 40 years of age, what stops you to marry at 20? Because mi ò tí wà okay láti marry ní age yẹn. Age wo lẹ fẹ́ yàwó yín? Age 9. Age 9 lẹ fẹ́ yàwó yín àbí?
kí ló make now èèyàn kí ló now make I èèyàn see okay the fún reason marriage why tó ṣe máa ń sọ wípé ẹni tó bá ń defend don't want kó má dàbí kí pé ló mo make kọ́kọ́ èèyàn tẹ okay àwọn fún kan. marriage kí ló make èèyàn okay fún marriage má nìyí ẹ má bínú o senior citizen kọ́ ló yẹ kẹ́ máa jẹ́ o. kí ló make bàbá èèyàn okay fún marriage bàbá don't èmi bring ń bọ̀ ṣé kí n dá yín lóhùn sà don't bring blackmailing don't bring ṣé kí n dá yín blackmailing lóhùn at the age of blackmailing yẹn 18 kí ló medical make èèyàn man okay fún defending marriage child marriage now 18 embarrass. years old jẹ́ láti kí n dá 18 wọn years lóhùn old ló nǹkan ti tó sọ make wípé èèyàn èèyàn ti ń mature 18 years old ẹ má kí ló gbé make èèyàn mentality lọ 18 lórí years okay old fún ọkùnrin. marriage kí ló make èèyàn ṣe kí ni. wọ́n set boundary 18 years old for marriage you are getting married at 40 22 years what are you waiting for why not at that 18 ìgbà tó wù mí ni mo tó no if marry that law applies ìgbà to tó you why wù not mí at ni that mo tó 18 marry ìgbà tó wù mí ni mo tó now marry. so no why do you now have they did problem not with ìgbà tó they wù did ẹlòmíì not láti set marry ẹ̀yin any to encourage wọn child set marriage. age pé o láti marry at the age of 18 wọ́n ní from nobody is 18 talking about child upward marriage here wọ́n ní from ìgbà tó 18 di pé upward mo wọ́n sọ pé direct 18 question yẹn gangan. sí yín ẹ wá ń sọ pé ó personal ẹ lè àwọn tí answer wọ́n but ọmọ 11 àwọn years tí wọ́n old ó set be here ripe for àwọn marriage I can see that now I can see the reason why I thought to sọ pé it is only a daft person ló máa defend okay Islam. can you hold on I am not sorry for saying can you hold on I am not let me sorry bring out for your saying ignorance this. for you can you hold on ẹ tẹ̀ jẹ́ kí n wo profile yín rèèyàn téèyàn ń report between say 11 years old between rape or 1920 marriage. and 1925 between 1920 and 1925 11 years ní marriage age bàbá ní yìí New ẹ York má bínú o ẹ má lamẹ́ríkà bínú ọ̀rọ̀ ẹnu mi ò dáa bọ́ mo máa sọ fún yín ẹ̀yin náà ẹ sọ fún mi padà mi lè nírú yín bàbá kí n sọ pé I am proud to be your Keep your daughter. children away from him. Oh, wallahi, I'm not joking. I can yeah, it's never not a be problem proud. that one is not a problem Eh? but let me bring out your ignorance for 11 you years old. in New York lamẹ́ríkà between 1920 and 1925 11 years ní marriageable age I am not taking this in thing Japan personal. in 1975 in Japan 1975 11 years ní marriageable age Senior citizen. tòwó dà pé ṣé ẹ lè ignorance yín yẹn mi mọ bó ṣe máa ń ọmọ ṣe yín senior citizen ẹ lè bá ọmọ 16 years old sùn. They are always comparing human beings to Allah. This law came from ẹ lè bá Allah. ọmọ 16 years old sùn. Kind of nonsense. what is the law from Allah what is the law èmi kàn béèrè question ẹ̀ dẹ̀ answer ṣé ẹ lè bá ọmọ 16 years old sùn. what is the law from Allah Of course he will. He can do it. He's defending it, so he can do About it. 16 years old soon. Forget about Allah here. Islam Ṣé ẹ lè bá ọmọ 16 Muslim years and old Islam is a religion of law present day tí wọn bá ọmọ 16 years sùn ó ti commit That's not because of Islam. Islam kan ló set the rules yẹn. Islam kan ló sọ wípé 18 years old. Òun náà ni mò ń sọ Islam kan now. ló sọ wípé 16 years old. Òun náà ni mò ń So we sọ. are not talking. That's I never secularism said ló that. ṣe yẹn. I never said Islam that. kan ló ṣe yẹn. Mr. Senior ẹjẹjẹ nǹkan kan tó Gbogbo àwọn ọmọ ẹjọ àdúgbò yìí host ẹjẹ dára. kẹmi kan tó mo fẹ́ I don't want to engage him anymore because he's a very dishonest person. Wọn mẹ́rin kan wá. So I would like to just read Very what's on the screen. disturbing. Kí gbogbo lè mọ̀. So senior citizen, as a medical person, you are saying that an 11-year-old is ripe for consummation. You should be cancelled. Oh, yeah, by licensing in whatever medical thing you're doing. I'm sorry. Because how can you be in charge of people's health and you are promoting You don't need to what's be sorry. You don't need to be damaging sorry. health? What do you have to be sorry You for? are promoting nǹkan tó máa damage health àwọn. Man, this is very disturbing. Very disturbing. You don't understand. You don't understand what you are Bàbá mi saying. bàbá mi bíbí lẹ́yìn náà Now, gbọ́ ọ̀rọ̀ the yóò issue of age is applicable now. Kémi ká nǹkan tí mo fẹ́ kà kẹ́yẹ́ máa So parọ́ fún you can't bring ìjọ. you can't bring The only people 1,500 the years only today. people that might host the only people Clear that that. defend You understand what marriage you are with saying this topic clearly. is Muslims Today. Ṣé and máa dákẹ́? pedophiles Ẹ gbé laptop themselves. wá prove anything. Ṣé máa dákẹ́? Ẹ gbé laptop wá rí nǹkan kan prove. Bóyá battery laptop yín ti bàjẹ́ ní You say àmọ́. whatever you want to say. That's the problem. You're a PDF, sir. You're a PDF. You're not a doctor. You're a PDF. So, Today, the law benchmark is 18. Question that ẹ béèrè ṣé Today, ẹ lè the bọ́ ọmọ 16 benchmark, years old the law ẹ benchmark lè is answer 18. ṣé ẹ lè jẹ́ kó fẹ́ ọmọ yín at the age of 11 ẹ lè answer. Bàbá mo sorry gan o. Hey, because Ìyàwó yín try. I cannot answer you because you are not ready for answer.
You are just talking, I and you are asked talking a from ignorance. question. I asked èmi a sì ẹ fẹ́ question. béèrè And yín you nígbà did tí mo gbọ́ pé ẹjọ́ sáré ka kínní èmi sì ẹ fẹ́ béèrè pé ṣé scientist ló ń ṣe yín. ẹjọ́ sáré ka kínní ẹjọ́ because irọ́ yẹn ó ti I get irritated listening to grown men Doctor ni wọn, talking this doctor ni wọn, doctor ajá ni wọn. Doctor my Má get foot, it wrong. doctor my nyash. wọ́n ṣe Doctor my bumbleclot nyash. Which medical practitioner go open his mouth and try to justify sleeping with the 11-year-old? He's not a medical practitioner. He's a cuckoo doctor. Quack doctor. You are just Now, talking. You are just talking trash. Nobody tells you. Yes, you are Nobody a trash tells you talker. that. You You defended are talking child trash. marriage. You want to sleep with little girls. Nobody is Watch telling out you for that. you. Keep your You are children saying away what you from want to senior say. citizen. Ẹ gbogbo lé ẹ tọ́jú àwọn ọmọ That's yín. what Ẹ I má said. ràn wọ́n lọ lé kéwú. Keep your children away. So if you choose to Ali, say ẹjọ́ what you want to say, that's your cup of tea. I don't already senior know that. You want senior your PDF ẹ drop wọn jọ. Mo jẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ wọn tẹ́lẹ̀ ni o. I wanted to ask him if consent is part of Islamic marriage. If he says yes, I will now ask him, ṣé ọmọ 6 years old ṣé ó lè give consent to marriage? This is very disturbing. Ìyá á lè jẹ́ kó understand pé rubbish ló ń sọ lẹ́nu. Ó mọ̀ pé rubbish lòun sọ àgbàlagbà tó. Doctor lòun. Ẹni tó tọ́jú ajá náà, doctor ni o. Ẹ má get it wrong o. Ẹni tó tọ́jú màálù náà, doctor ni o. Àwọn tó bá ń gbé ní eré àti máa yẹn wà kán kó ọmọ obìnrin kúrò níbẹ̀. Olúwa o. Bàbá retired corner yẹn ó bẹ́tà máa yìí. Oh, the only person tó máa ń make a point yìí òun ni àwọn mùsùlùmí àtàwọn PDF gangan fún ara wọn. Ẹ ní gbọ́ lẹ́nu Christian, ẹ ní gbọ́ lẹ́nu atheist, ẹ ní gbọ́ lẹ́nu ìṣẹ̀ṣe, ẹ ní gbọ́ lẹ́nu agnostic. Only Muslim men want to defend this position because they are PDFs. They follow a PDF, so automatically they must defend the act. Because tí wọ́n bá defend ẹ̀, ẹ mọ̀ pé Anobi is in trouble. Ọlọ́run mo dẹ̀ fẹ́ wà tí ẹ rí ṣá. Ìwọ̀n kò tí àgbàlagbà ń sọ lẹ́nu. Me screen record anything. Live the live is saved. It's automatically recorded. You go into your settings. You go find out. Oh, weaken me everywhere. Mo won't be Ibo ló ti fẹ́ ní tiẹ̀ kí ló ń jẹ́ tiẹ̀ rí. No. The thing is, ó dẹ̀ sọ pẹ̀lú confidence. Jẹ́ ló kù kí n sọ pé máa yẹn ò lọ́pọlọ o. Má sọ. Ọlọ́run ní kẹ́ má sọ. Ọlọ́run ní pé kí n kóra mi níjàánu. Ọlọ́run ní kẹ́ má sọ kókò lọ́pọlọ. Má sọ bẹ́ẹ̀ kó dáa. Ọlọ́run ní kó má gbọ́. Àwọn MS ẹ̀ ń try gan ní platform yìí o. Ṣáwọn èèyàn tó máa ń wá lélẹ̀. Ẹ ń try o. Ẹ kálẹ̀ gbọ́lé. Ẹ káàbọ̀. A kú ètò. Ẹjọ́ ẹ má bínú ẹjẹ́ sáré kakínní kí n gbẹ́nu mi dákẹ́ ẹjọ́ ó wà very important ẹjọ́. Ẹ jẹ́ kán sáré kakínní ẹ̀. Ẹjọ́ ẹ má bínú. So à ń kà nínú mi mọ bó ṣe ń pronounce name yìí Shar Akbar kìnìkan chapter 20 page 137 ó ní pé if a man marries a maid while she is young. Nínú Islam wọ́n ní tí Muslim bá fẹ́ ọmọ tó ń ṣiṣẹ́ nílé wọn bíi ọmọ ọ̀dọ̀ àbálábòjútó tó bá jẹ́ pé ó kéré ọmọ kékeré ni. He should not have sex with her until she reaches the age of 9. Wọ́n ní kó má tí ì bá sùn àmọ́ tọ́mọ náà bá ti pé ọmọ ọdún 9 ó lè fà díẹ̀ ìyá ń gbà náà. Alhamdulillah. All right. Ẹ lè gbóhùn sókè Mr. God has no religion. Ọ̀run olówó èkó bí wọ́n sì lọ́run olówó èkó. Olówó Èkó burú gan ni. Olówó Èkó ẹjọ́ nǹkan kan máa ń rú mi lójú nínú gbogbo tẹ́ máa ń kà láti ọjọ́ yìí. So ǹjẹ́ àwọn scholars tí wọ́n sọ yẹn ṣé wọ́n bá ànábì láyé àti báwo làwọn ṣe wá túmọ̀ Al-Qur'an tó yẹ pé àwọn gan ò bá ànábì láyé. Rani gan ọba náà bí láyé and gbogbo nǹkan tá à ń try láti sọ pé everything is man-made. So there's no way to answer that question. Wọn ọba náà bí láyé but they made their own interpretation and àwọn èèyàn dẹ̀ ń tẹ̀lé. Kò ṣe pé máa yẹn pretend bíi pé orí wọn ò pé o. Kò ṣe pé wọ́n pretend bíi pé orí wọn ò pé gbọ̀ngàn. Because mo kàn ṣí ń ro kíní yẹn mo ń process ẹ̀ lórí mi látàárọ̀. Bó ṣe rí gangan ni ẹ̀ kò ṣe pé wọ́n pretend pé orí wọn ò pé o. Ẹ bọ́ra ẹ ti miss ni kánà ẹ ti wá sí TikTok bóyá because èmi ti ń ṣe programming for the past 5-6 years. You go hear something ẹ máa fẹ́ bí from this. You go vomit.
a ní mi tẹ̀ lè ṣe anything mo kàn weak ní báyìí ọlọ́run mo kàn weak. It is well. The law ẹ káàbọ̀ sà. Yes sir. Ṣé kí ọyàn àti tí mo bá mú yín sọ́wọ́ Àkànbí ọlọ́ba ń bá mú yín sọ́wọ́ Olówó Èkó máa mú yín sọ́wọ́ ẹ dẹ̀ sọ fún odidi dókítà ọbẹ̀ yẹn pé irọ́ ló ń pa. Ok o. Ó dàbọ̀ o. Is a quack doctor. Quack, quack, quack. Ó yẹ kẹ́ quack náà dókítà ni ṣé ẹ̀yin lẹ́ẹ̀bílẹ̀. Ṣé lọ let them come. Ẹ ti dókítà brain ẹ̀ báyìí ó ti sá lọ. Ìgbà yẹn náà máa mọ reason tó yẹn pè mí lẹ́bọ̀ let them come. Èmi náà máa ṣe pé mo máa wá ọ̀gbẹ́ alálejò máa ní mo yẹn ṣe báyìí dey play. Gbogbo Muslim àtàgbàlagbà àwọn àtọmọdé àti the same pattern náà ń follow. Tí Muslim bá kọ́kọ́ ń pè mú ayàká ẹni kó kà á ló kò sí Kúránì níbí. Ó lè lóun ti gbàgbé ó dẹ̀ ti ń claim ẹ̀.